ẹ má bínú ibi tá a fi sí jìnnà díẹ̀ ni o. Ẹ jẹ́ pé orí system ni a ti play láti orí system but láti orí fún báyìí a ṣe lọ mú ibi tó bá wà ibi tá a fi sí ni. Àwa lè help yín láti bí tẹ́ bá mind. Yà kò sí wàhálà. Ẹ jẹ́ ká play kára sọ mọ́ ìdíkà tí ló dì mọ́ sọ. Please, Akínbádé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àbáròpọ̀. Mo kí gbogbo ilé o, mo kí àwọn bàbá wa àti ìyá wa tó wà lórí ètò yìí. Àwọn tí a pè tí ẹ jẹ́ wa àti àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ ní ìlànà Canada. Ẹ ṣé a kí gbogbo yín. Ẹ má bínú sí wa wípé a pẹ́. Àwọn àlejò wa tí a gbé bọ̀ bàbá wa Araba. Ifáyẹmí, Ọ̀ṣúndàgbònù, Ẹlẹ́bù ìbọn, Araba of Osogbo land. Àwọn ni mo ti ń communicate pẹ̀lú wọn bí wọ́n sọ pé network wọn ò ti ẹ̀ gbé àti gbé Zoom àti kò gbé kankan. Mo dẹ̀ ní ṣé wọ́n ní ọmọ kékeré kan tí ọ̀dọ́ tó lè wà lọ́dọ̀ wọn bẹ̀, wọ́n ní kò sí ọ̀dọ́ kankan pẹ̀lú wọn bẹ̀. Pé all the children are out and kìíní kan. So ó dàbí pé àwọn ni ò mọ kìíní bẹ̀, wọ́n ní network is a major problem. Ìyẹn ni text tí wọ́n send sí mi bá ṣe ń sọ̀rọ̀ sí. So bí a ṣe rí náà nìyẹn báyìí, kò sí nǹkan tí a lè ṣe sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe máa ń ṣe iṣẹ́ ẹ̀. Àwọn bàbá wa kan wà níbí náà tí wọ́n ti wá sórí ètò wa rí ní nǹkan bí oṣù méjì sẹ́yìn. Àwọn náà ni ó tún bá wa dìde tí àwọn náà ní káwọn wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá wa Ẹlẹ́bù ìbọn ni. Ṣùgbọ́n nísìnyí báyìí tí akẹ́kọ̀ọ́ ti di olùkọ́ báyìí náà, déédéé náà ni ó jẹ́. Mo kàn ní kí n bẹ̀ wá lórúkọ ẹgbẹ́ ìlànà Canada pé kí a má bínú wípé a ò rí bàbá wa bá sọ̀rọ̀. Tí ètò bá ń lọ máì má bá bàbá náà sọ̀rọ̀ bóyá wọ́n lè rí ojútùú, ṣùgbọ́n tí wọ́n bá dẹ̀ rí bàbá wa Professor Adéníran Adébóyè, àwọn náà máa gbìyànjú bí àwọn bá ṣe ní òye ẹ̀ sí, wọ́n á bá wa ṣe. So lẹ́ẹ̀kan sí láì fi àkókò ṣòfò, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dìde, ẹ má bínú sí wa wípé àlejò wa tí a pè network ló ṣòjòrò báyìí o àti technology. So ẹ ṣé gan ni. Ẹ ṣeun bàbá ròpọ̀ yá ẹ continue sir. Ẹ ṣeun a dúpẹ́ pẹ́ òkú. Lẹ́ẹ̀kan sí kí n tó tẹ̀síwájú, màá fẹ́ kọjá lọ sí ọ̀dọ̀ bàbá wa kan. Kò sí ní agenda yẹn, ò sí ní bíbọ̀tì. Màá fẹ́ kí a jẹ́ kó pẹ̀lú ẹ̀, ẹ má fi ṣèbínú. Bàbá wa olówó lànà, mo fẹ́ kí ẹ fi ìròyìn méjì. Ṣé wà ń bẹ̀ sà?
Mo wà ń bí. Ipò fẹ́ lọ ṣòkú yẹ Nàìjíríà mi ò tí ì gbọ́. Irọ́ ẹni sùúrù ẹjọ́ ẹ mute o. Ìyá mo ti mute wọn, ọ̀yá mo ń gbọ́ yín sà. Ẹ ṣeun, mo fẹ́ kẹ́ bá wa fi ìròyìn ìlànà Canada léde. In tó bí n tá à ń ṣe yìí kì í ṣe tuntun, àti wípé àkókò tá à ń ṣe àti kí ni expectation ìlànà Canada. Ẹ bá wa fi ìròyìn yẹn léde. Ẹ ṣé. Ẹ ṣeun sà. Mo kí gbogbo ilé o, ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa tẹ́ wà ní ìjókòó. A kí ń pe káàbọ̀ sí ìlànà Canada sí ìpàdé wa tí à ń pè ní town hall meeting, ìpàdé gbọ̀ngàn tá a máa ń ṣe ní oṣooṣù. Níparí oṣù Sátidé tó bá kàn oṣooṣù ni a máa ń ṣe ìpàdé yìí. Ní tá a ṣe gbé ìpàdé ìkalẹ̀ ni wípé a fẹ́ kí ìtanijí máa wà fún ìjàngbara tí à ń jà, ìjàngbara Yorùbá nation. A fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń kó amẹ́rẹ̀ tí wọ́n ti ń bayé ọmọ Yorùbá jẹ́. So a fẹ́ kí ìjàngbara yẹn kó kú ni làwa ṣe gbé ètò ìkalẹ̀ pé ní oṣooṣù a máa ta àwọn èèyàn jí, a máa ta àwọn olólobó pé ibi tọ́rọ̀ dé nìyí o, ibi tá a bọ́rọ̀ dé ní nǹkan tá à ń ṣe ni. So àwọn èèyàn ńlá bí irú bàbá wa Araba tí a pè lénìí ni la máa ń gbé wá. Àwọn bàbá tẹ́lẹ̀ tó máa bá a sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, àwọn náà ti wárí. Is a professor of mathematics but àwọn ní vast knowledge in every area. So a ní máa rescue wa ní ọ̀sán tí èní yìí. So ní kókó nǹkan tí a gbé kíní sílẹ̀ fún ni pé a fẹ́ kí àwọn Yorùbá ọmọ Yorùbá ní tilé tóko kí wọ́n máa darapọ̀ mọ́ wa ní ìparí oṣù báyìí, kí a jọ máa jíròrò lórí pé níbo la máa gbégbà tí a fi kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe nǹkan tẹ́nìkan lè máa dá ṣe, gbogbo wa la jọ ní. It's a general program for all the Yoruba people worldwide. Ẹ ṣeun sà. Ẹ ṣé mo dúpẹ́. Bàbá mi Gbénga Olúwalànà máa ń sábà mú orúkọ yẹn, máa ń fi olówó lànà máa ń sábà fi sí. Ẹ má ṣe bínú. Ìbéèrè mi tí wà lọ́dọ̀ yín bàbá wa Olúwalànà. Ǹjẹ́ tí a bá ti rí ẹnìkan tó wò wípé bí ìlànà Canada ṣe ń ṣe yóò dẹ̀ dùn mọ́ wọn o, báwo ni wọ́n ṣe lè darapọ̀ mọ́ ìlànà Canada àbí nǹkan kan bẹ́yìn? Ǹjẹ́ iṣẹ́ ẹ̀ ń gba new member báyìí àbí ẹ kàn ti wo wípé ẹ má jẹ́ ká wà bá ṣe wà? À ń gba new member sà. Ní tí a máa ṣe tí wọ́n kọ́ ṣe ni pé lórí email wa ni ó easy jù, ìlànà Canada chapter@gmail.com. Jẹ́ lè bá wa fi ṣọwọ́ sínú ṣáàtì. Màá kọ síbẹ̀ náà ìlànà Canada chapter ọ̀rọ̀ kan nìyẹn @gmail.com. Kò ní sí space láàrin ìlànà Canada chapter, it's just one word. Ìlànà Canada chapter@gmail.com. Tí wọ́n bá ti send sí yẹn, a máa ń download lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tàbí kí wọ́n send short message sí +1 647 294 2165. Máa kọ gbẹ̀ orí chat nísìn tí wọ́n so bẹ́ẹ̀ a mọ̀ sí ń gba new members bẹ́ẹ̀ sì lè darapọ̀ mọ́ wa nìyẹn. Ẹ ṣeun. Ẹ bá wa fi síbẹ̀ nígbà tí n bá dá ètò ìpadà sọ́dọ̀ bàbá wọn Borowó tá a bá ṣe dé ìlàjì, àwọn á tún kà á jáde fún àwọn èèyàn wa bákan náà. Ní báyìí bàbá ọmọ Borowó ẹ máa múra sílẹ̀, kẹ́ bá wa pé bàbá wa àwọn tí wọ́n ti wá di olùkọ́ lóde. Ṣùgbọ́n kí n tó sọ yẹn, mo fẹ́ mámọ̀ràn kan wá. Bàbá wa Chris Akíngbadé, ẹ bá wa reach out nígbà tí bàbá wa Adébóyè bá ń ṣiṣẹ́ lọ, ẹ reach out sí wọ́n ní ká sọ bẹ́ẹ̀ ká bá bẹ́ẹ̀ òní ìyọmọ olúwàbí. Ẹ bá wa reach out sí bàbá wa Ẹlẹ́bùbọn. Ẹ sọ fún wọn wípé ẹ lè gbé wọn sórí WhatsApp call, torí nẹ́tíwọ̀kì ìlú yẹn ara ń tà ń wí nìyẹn. Ká ní pé ìgbà tán wà lórí ìlú òyìnbó ń bíbá iye ọwọ́ kan ni wọ́n á ti wọlé. So ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, kẹ́kàn kí voice kan gbóhùn wọn, ìyẹn náà á tún jẹ́ ká mọ̀ pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó lódùmarè ni. Bàbá wa ọmọ borí owó, ẹ jẹ́ kí n jù sí ẹ̀hàn lọ́hùn. Ẹ ṣé gan ni bàbá, ó kí ó bó wa pé a kú ètò lónìí, olódùmarè yóò wá pẹ̀lú wa. Yorùbá wọn ní tí a bá débi iṣẹ́ ṣíṣe báyìí òun náà ni à ń ṣe akẹ́yìn wa pé kí ẹ má bínú. Ó sì lè jẹ́ pé a ti fi wákàtí kan ó lé díẹ̀ àti fi ń dúró, ṣùgbọ́n tí nẹ́tíwọ̀kì bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùbọn
tí ó ń ṣe ṣégeṣége eléyìí ló sì fà á tá a ṣe wò pé tí a ò bá rí àdán níṣe ni a máa ń fi òǹbẹ láàfin ṣẹbọ ìdíjẹ́ kí bàbá wa tí wọ́n jẹ́ bàbá fún wa nulẹ̀ náà pé kò sí wàhálà àwọn náà gan lè tẹ̀síwájú nínú tí bàbá fẹ́ sọ ṣùgbọ́n kàn ní ibi tí àwọn lè dé ni so máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ máa fi dárúkọ bàbá wa pé kí wọ́n bá wa sọ̀rọ̀ ní bàbá wa Adéníran Adébóyèpé káàbọ̀ sí àárín wa àwọn ọmọ yín afẹ́gbọ́n lẹ́nu yín sà ẹ wọ mútu sà. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́ bàbá wọn borí owó kí àwọn bàbá tó bẹ̀rẹ̀ wọ́n ṣe recently àwọn bàbá Adébóyè wọ́n ṣe 80th birthday anniversary wọn ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ jọ̀ọ́ tí a bá lè fi a minute ká fi kí wọn. Ẹ ṣeun. Ẹ kú ọjọ́ ìbí bàbá àgbò jẹyìn dá láṣẹ Elédùmarè ọba níṣe ló san ọsàn tí ọmọ aráyé tí wọ́n fi máa ń làngà lọ́ka yóò san èso ara yín yóò san èso tí ẹ fẹnu bí yóò san èso tí ẹ fi abẹ́ bí yóò san èso tí ẹ fi ọ̀rọ̀ bí agbára ìfòkòtò ní agbára Ọlọ́run ire gbogbo ire owó ire ọlà àìkú baálé ọ̀rọ̀ kò ní fọlé yín dá láṣẹ Elédùmarè ọba láṣẹ ọba dẹ́dà ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o nítorí pé ọdún báyìí òun náà ní sápò orúwé ní agbára Ọlọ́run ọdọọdún báyìí òun náà ni a máa ń bá ohun òbí lórí àtẹ báyìí ọdọọdún báyìí òun náà làpọ̀ máa ń kọ lágbára Elédùmarè ẹ ṣe àṣọdúnmọ́dún láṣẹ Ọlọ́run bó bá ṣe wá òkè pẹ́ láyé tó lágbára Elédùmarè ọba ẹ ò ní fojú mọ sáré ọmọ ẹ ní mọ tọmọ ọmọ ẹ ní mọ tọmọ ọmọ ọmọ ẹ ní mọ tọmọ àfẹnubí ẹ ní mọ tọmọ láṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe wá pẹ́ kẹ́pẹ́ láyé tó ẹ ò ní di ẹran àrùká fún àwọn ọmọ tó ti ẹ bí láṣẹ Elédùmarè ọba Ọlọ́run ò ní fi ń ṣe àgbàná fún àwọn ọmọ yín Ọlọ́run yóò jẹ́ kí ẹ gùn lẹ́mìí ẹ pẹ́ bàbá lágbára Elédùmarè ẹ ò sì ní dàgbàyà lágbára Ọlọ́run àgbà síwín tí máa ń ṣe àgbàlagbà ò ní ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run kókó báyìí ọ̀nà lára ọ̀tá lè ha kì í bọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ́ láṣẹ Elédùmarè ọba tó dá ní lágbára Ọlọ́run àìsàn ò ní gbé yín dé o ọjọ́ tó kù tẹ́ lò láyé lágbára ẹ ní fìnira lò bàbá ẹ lò nínú ọrọ̀ ẹ lò nínú. Àmín ló kọ Jésù. Àgbọ̀ yín mọ bàbá mọ́borí owó. Wọ́n ti ń adjust kí ni speaker wọn ni. Ok, wọ́n sì ń ṣe lọ. Ẹ ṣeun bàbá mọ́borí owó àgbóhùn yín mọ́. Wọ́n ti pray ìtàn ẹ jẹ́ kí bàbá àròpọ̀ continue. Ok. Bàbá àròpọ̀ dọwọ́ yín o bàbá mọ́borí owó ti dákẹ́ wọ́n ti pray ìtàn. Ẹ̀yà bàbá ọmọbìnrin ó dàbẹ̀ pé nẹ́tíwọ̀kì wọn ó ti gan pa ẹ jẹ́ kí bàbá wa Adéníran ọlọ́jọ́bí Adébóyè ẹ jẹ́ kí a fún wọn ní floor wọn bẹ̀rẹ̀ ẹ ṣeun. Ẹ ṣeun ṣé ẹ ń gbọ́ mi. À ń gbọ́ yín sà. Ẹ ṣé púpọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ ẹ̀kọ́ ni mo wá kọ́ bí nígbà tí mo rí i pé alàgbà ẹlẹ́bùúbọn ni wọ́n máa sọ̀rọ̀ lórí lọ́jọ́ òní. Kódà mo fi nǹkan míì lẹ̀ tí mi ò tíì ṣe ọmọ tó wá kí wa láti New York ó padà lọ láago 4 so ìwọ̀nba nǹkan tí bá lè ṣe níwọ̀n ẹ̀yà nísìn sígbà yẹn á dáa kí n ṣe kíákíá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí ọ̀rọ̀ Yorùbá ká lára débi gbogbo pé à ń wá sípàdé à ń ṣe oríṣiríṣi nǹkan à ń jàjàǹgbara bó ṣe yẹ kó rí náà lórí yẹn
ká kàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wá jẹun àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. So inú mi dùn láti darapọ̀ mọ́ àwọn tó ń wá sí ìpàdé yìí. Kọ́lọ́hun ó jẹ́ kí nǹkan tá à ń wá kọ́lọ́hun ó jẹ́ ká rí i. Kódà kọ́lọ́hun ó jẹ́ ká rí i láìpẹ́ láì jìnnà lójú ẹ̀mí gbogbo wa. Ẹ ṣeun, inú mi dùn láti wá bí o. Kí ni ẹ̀kọ́ tí mo ní mo wá kọ́? Kí ni díẹ̀ tí mo fi wá kọ́? Number one, ìwọ̀nba bí nǹkan ṣe yé mi mọ́, ẹkùn ní ń dààmú ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ìṣajákájá. Ọ̀rọ̀ ló bó ògbọ́n tó dẹgbẹ́ òmùgọ̀. Tá a bá wo ìtàn ilẹ̀ Yorùbá látara àtètèkọ́ṣe, a ṣe é fọwọ́ rọ sẹ́yìn. Ṣùgbọ́n nǹkan bíi 500 years ó kọjá irinwó di ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ọdún sẹ́yìn lọ́wọ́ ti bà wá nígbà tí wọ́n wá kó àwọn èèyàn wa lẹ́rú lọ sí Amẹ́ríkà àti bòmíì. Kì í ṣe àwọn òyìnbó Europe nìkan ló ń kẹ́rù láyé yìí o. Èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n là ń sọ yìí torí wọ́n ti ń kó ẹrú, àwọn Lárúbáwá ti ń kó ẹrú ní East Africa láti 800 AD. Kódà orúkọ tí wọ́n fún wa báwọn ará bí ṣe pè wá ní nígà bẹ́ẹ̀ làwọn Lárúbáwá ń pe àwọn tí wọ́n ń kó lẹ́rú ní East Africa ní Zanj. So kìíní yóò kì í ṣe ọ̀rọ̀ àná. Nígbà tó sì jẹ́ pé bí ó bá ṣe ayé òde òní táwọn èèyàn pẹ́ ju bó wọ́n ṣe rò pé wọ́n pẹ́ lọ. Nígbà bá fi gbé 70 ọdún, àárọ̀ ti darúgbó, olúwe ó ti fẹ́ mọ́ tàtẹ́rù ń pa. Ayé sì dá sí díẹ̀ nísìnyí, ó dàbí gbà pé à ń pẹ́ láyé ju 70 lọ. Kódà mo mẹni tó ẹ̀ṣẹ̀ di ọmọ 100. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Kò sí àwọn èèyàn níbi kankan tí ò ní àṣà. Kò sí àwọn èèyàn níbi kan tí ò ní ìṣe. Kò sí àwọn èèyàn níbi kankan tí ò ní ìṣẹ̀ṣe. So nǹkan mẹ́ta tí ẹ fi sórí ìwé pé kí bàbá wa bá wa discuss ó jẹ́ nǹkan tó kárí gbogbo ayé. Ṣùgbọ́n nígbà bá ti di wípé a bá ti nǹkan míì bọ̀, táwọn èèyàn kan dìde níbi tí wọ́n ti wá, tí wọ́n lọ kọlu àwọn ẹlòmíì. Bí wọ́n bá kọlu àwọn ẹlòmíì yẹn, wọ́n á wá mú àṣà àti ìṣe tiwọn, wọ́n á ní ló dáa jù torí pé àṣà àti ìṣe wọn àti ìṣẹ̀ṣe wọn dáa ju tẹlòmíì lọ làwọn ṣe ṣẹ́gun. Wọ́n á wá impose nǹkan tó gbé wá, wọ́n á impose lórí àwọn tó bá ń bẹ̀. Bọ́rọ̀ wa ṣe rí bó ṣe yí padà nìyí. N bá lè fọ Gẹ̀ẹ́sì díẹ̀ láti nǹkan bíi 12th century, ó ní ẹnìkan ti gbéra láti Italy tó lọ sí China tó lọ sí Japan. Ó wá rí nǹkan tí wọ́n ń pè ní dynamite, báwọn yẹn ṣe ń lo dynamite wọ́n fi ń ṣe bísíkò. Ó wá rí fashion rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣe ìbọn. Ìbọn tí wọ́n ṣe yẹn ló make it easy láti conquer ilé ayé. Kó tó dìgbà yẹn, bó bá fẹ́ ṣẹ́gun àwọn èèyàn kò gbọ́dọ̀ jìnnà sí ojú bí àfẹsẹ̀rìnjọ́ kan lọ. Ṣùgbọ́n lẹ́yìn yẹn o, kò sí nǹkan tó lè ṣe pẹ̀lú ìbọn o. So bọ́rọ̀ wa ṣe di bó ṣe dà nìyẹn. Mo ní wọ́n fọ Gẹ̀ẹ́sì díẹ̀ torí Yorùbá mi ò dàbí ìdánmọ́ránmọ́rán bíi ti bàbá wa Ẹlẹ́bùúbọn àbọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbí yìí. We are victims. And because we are victims,
And because the victimhood has lasted a long time, we have practically forgotten who we had been. Even we blame ourselves for our own victimhood as if we invited it. We tell what we are not doing as if we despise fundamentally our own existence. No, we are brainwashed to despise them. By natural, what I call natural methods, meaning conquest by people with a gun. And then once they conquer us, they are able to say, well, we've conquered their body, we are now going to conquer their spirit. To conquer our spirit, they must stigmatize and bastardize our actions, our modes of spirituality, and all the things that we normally do to feel whole. They become stigmatized and bastardized. I remember that I was reading something called the, what was it, Smith, who was going from Sierra Leone all over Nigeria in the early 1800s, destroying Yoruba temples. The Christianity didn't come as peacefully as we want to imagine it. It came with somebody or a group of people following the evangelist in destroying Ile-Ifa, Sarioya, and so on. And they took the economy and made it a money economy. And then so everybody started changing a little bit. They deferred somehow to another Abrahamic religion, Islam. So they had a competition that was reasonably healthy between them, but the competition is to stigmatize our own fundamental religion, fundamental ways of life. Both of them did it, and that's okay. What's not okay is for those of us who have seen a broader picture, thanks to our parents who suffered, sent us to school, made us see further than they could, standing on their shoulders. We're able to see how we got where we are. So if we now say, Agbodo rara wa pada, that's why you have ILANA. That's why you have your foundation. That's why you have all of the organizations that sprung up recently to bail us out. Because our parents have suffered, they've sacrificed, they've done everything to put us in a position or in positions to fight, to redeem our own essence. They've done it. How do I know? Because I'm a beneficiary just like you. Let me start with Isese. Jọ̀gbọ̀dọ̀ Ọ̀rúnmìlà lákìrìbọ́tọ́ lẹ́gbẹ̀ẹ́ gbọ̀ngàn. Àkọ́bí ẹ̀ oníyá mi. So mo súnmọ́ fá. Ibi tí wọ́n bí mi sí, my father was one of the founders of the African Church ní gbọ̀ngàn. So meanwhile, ìdajì àwọn tá a bá wa tẹ́ tí wọ́n bá sọ pé àwọn ò kì í ṣe kiri yóò wọ́n á máa ṣe mùsùlùmí. So I was fully embedded in all manners of spirituality. But tí ò bá jẹ́ pé mo jẹ́ ọmọ babaláwo, I would have been totally shunted away from Yoruba Isese. Because that's what happened to all the other people tí wọ́n jìnnà sí àwọn tó ń ṣiṣẹ́. When you look at the fact that whichever way you turn, gbogbo èèyàn ló níṣẹ̀ṣe tí wọ́n ń dáfá ní Japan, wọn ò pè ní fá o. In fact, there are only 2 places. It first started, of course, in Yoruba country, but
But the principle of Ifa is probability theory. Tó o bá mú a coin tó sọ sókè, inú kó ṣe head or tail. Ó bá máa wẹ́ obì tó sọ sókè, inú kó land kó dojúkòkè àbí kó dojúkọlẹ̀. That's called a dichotomy. Dichotomy yẹn, you are not sure which one it will be, so you assign a probability to each outcome. If it is a fair coin, the probability is half for head, half for tail. If it is not a fair coin, it will be a fraction for head, a fraction for tail, the two fractions adding up to 1. But there will be two outcomes, not the same. It's just that they are differently weighted. So, you need to possibility. There will be only 2 outcomes. Àfi tó bá da awẹ́ mẹ́rin, in that case, you have 16 outcomes. 2, 2, 2, 2, 2 to power 4 is 16. Ó ní fá ṣe ní odù mẹ́rìndínlógún. Ẹnìkan ní ọmọ ìdìbò yẹn lọ 256 ni mo ní ń mọ́ bá da obì lẹ́ẹ̀mejì. Tó bá dà lẹ́ẹ̀kan 16 possibilities. Tó bá dà lẹ́ẹ̀kejì, each of the outcomes of the 16 possibilities ẹ̀kejì is associated with each possibility tí wọ́n ti dà tẹ́lẹ̀. So 16 times 16 is 256. Ṣé báwọn èèyàn wá ti ń ṣèṣirò tipẹ́? Probability theory in Europe did not come until Fermat, which is 1637. Ìgbà yẹn ni wọ́n Fermat béèrè lọ́wọ́ ẹnìkan, Chevalier de no, it's the other way around. Chevalier de Mere béèrè lọ́wọ́ Fermat. Ó ní, if we have a situation of uncertainty, how do we reach a conclusion? Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ the theory of probability. That's only how many years ago? 1637. It's less than 600 years. If I is thousands of years old, so àwa la dá probability lẹ̀ káwọn yòókù tó gbà. But tí ọba dáfá, tó bá ṣe ọ̀pẹ̀lẹ̀, tó bá ti ní outcome yẹn, out of the 256 outcomes, tó èyí tí babaláwo bá rí, ó ti mọ what poem to read that goes with that. Poem yẹn ló máa kà. Bí o bá kà tán, ìgbà yẹn ló máa rí what is likely to be the outcome of the problem you bring to him, or nowadays him or her, torí ìyá nífà náà wà níbẹ̀. So, ohun tó jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀ṣe, I'm partial to mathematics. Nothing, in my view, is the language of universe more than mathematics. If the Yoruba were already speaking the language of the universe in their own mode of spirituality, then it's not surprising that any other acts that they perform, any other custom that they evolve, is based upon reasoning. So, ibi tí mo bá ọ̀rọ̀ Ifá, nǹkan tí mo kọ́ tẹ́lẹ̀ tí mo wá fẹ́ fi kún. A week ago, not quite a week, it will be a week tomorrow, we had a kind of surprise birthday for me, and I wish Agbaye, Professor Wande Abimbola was there, and it took time to wúre the Ogunwe, the Ifa way, and the Ṣàngó way. Ṣé lẹ́nu mi jára when he went through everything. That we are so complex that we are developed deep knowledge. And so on the basis of that, I'm going to address some of these questions.
that will arise. Ibo la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, we were a superior people. Tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ibo la wà láyé òde òní. Àwọn tá a jùlọ tá a lè jùlọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dàbí gbà pé a ò tó kún bàtà wọn tú nísìn. How did we get there? And what is preventing us from going back to what we used to be? Well, it's easy. For the past, at least since 1914, we have not been in charge of our own destiny. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbé gbà tó fi jẹ́ pé a lè ṣe, kò sí nǹkan tá a lè ṣe tá a bá tẹ̀lé ìlànà tí àwọn òyìnbó gbé kalẹ̀. Torá àti ìlágbára láti gbèjà ara wa. So that's to me straightforward. But àwọn Yorùbá máa ń pòwe kan. Wọ́n ní òòrẹ̀ ní ṣẹ́gi tá a fi sí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ibi tí wọ́n ti ń kó wa nígbà tí wọ́n ti ń ibi tí wọ́n ti ń kó wa nígbà tí wọ́n ti fagbá mágbọ̀n fún wa tí wọ́n fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ. Àwọn náà ló tún lọ dá ilé ẹ̀kọ́ sílẹ̀. Dídálẹ̀ ilé ẹ̀kọ́ yẹn ó jẹ́ káwọn èèyàn méjì mẹ́ta sọ pé báwo la ṣe wà bá ṣe wà yìí. Ṣé àwọ̀ dúdú mi ló wá jẹ́ ẹ̀ṣẹ̀ ní bíbẹ́ tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní àwọ̀ dúdú kí ló ṣe tọ́lọ́run dá? Ẹ̀ṣẹ̀ wo la ṣe Ọlọ́run tó fi dá èèyàn dúdú? Tí ó fi wá jẹ́ pé tèèyàn dúdú ni ò ní rí tiẹ̀ ṣe ilé ayé yìí mọ́. Akọ́ ẹ̀kọ́ tó sọ pé náà kì í ṣe àwọ̀ ló ń ṣe ìjàmbá fún wa. Kí ni ìwà wa tó kó bá wa? Àròpọ̀ kó bá wa ni, ó sì kó bá wa níwọ̀nba tiẹ̀. Ká máa fààyàn mọ́ra. Ifá ní ká ṣe àlejò, ká fàlejò mọ́ra, ká ṣe lóore, ká jẹ́ kó rọrùn fún un. So tẹ́ ẹ bá dé gbogbo ìlú Yorùbá, ẹ rí wípé tálejò bá wọ̀lú, ilé ọba ni wọ́n kọ́ lọ. À ń tà ń pè láàfin ọba ní gbogbo ìlú wa pátápátá. Ọjà wà ń bẹ̀, ibi tálejò ọmọ sùn wà ń bẹ̀. Àlejò yẹn ọmọ sùn bẹ̀ títí tí wọ́n fi rí pé ó ṣe é gbẹ́kẹ̀lé kí wọ́n tó jẹ́ kó lọ gbélé ara ẹ̀ níbòmíì. But we were never cruel to àlejò. So, but àlejò tó bá wá tó bá lájẹ́ndà tiẹ̀ tó fi fẹ́ pa wá run, àní mọ̀ yóò ti fẹ́ débi tí ń lọ tán láti pa wá run ká tó mọ̀ á dẹ̀ lè kó lù. But àní sọ pé kálejò mi ò mọ̀ wá. So that liberalism ó gbè wá because àlejò tó bá wá tó bá jẹ́ pé nǹkan rẹ̀ ló bá wá tó bá jẹ́ pé iṣẹ́ rẹ̀ ló fẹ́ ṣe á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ á tún mú kílẹ̀ wa oníláárí sí ni. But lóde òní àwọn tí mo máa ń pè ní predators ìlú òyìnbó wọn ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìsinyìí ó dàbí pa pé láàrin ara wa ni wọ́n ti wá nílẹ̀ Nàìjíríà. So tí wọ́n bá dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn wọ́n á bá parasites lọ́dọ̀ wa tí wọ́n á jọ fọwọ́sowọ́pọ̀ láti dàbàrú nǹkan tó wà lọ́dọ̀ wa torí nǹkan tí kòkòrò ojú wọn ti wọ àǹfààní tí àwọn baba wa pèsè sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ilẹ̀ ọlọ́ràá tá a wà lórí ẹ̀. So wọ́n ní ẹni tí ó bá bá ìgbà yìí yóò bá gbà lọ. A fẹ́ kí Yorùbá bá ìgbà lọ torí ẹ̀ ní ìlànà ṣe wà. Ìlànà yẹn ni ó wà fọ̀ràn hàn pé kí ni nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó gbé wá. Tí nǹkan yẹn ò bá gbé wá mọ́ àyípadà wo la gbọ́dọ̀ gbé jáde. In other words, Yoruba culture, like any culture, has a core. The core doesn't change. It's the periphery that must change so that we don't get into a whole lot of trouble. Core value, ìwà ọmọlúàbí, ìwà ìfẹ́ ó gbọ́dọ̀ wà láàrin wa, olóògbé wa.
we must continue that. But ká gba àlejò lálejò, ká gba àlejò lé kó bá wa ṣe nǹkan pọ̀ ká ṣe kíní kan, we must modify that. We must modify it torí because àwọn àlejò tí ó jẹ́ pé tọwọ́ wa ni wọ́n fẹ́ gbà, their number has increased and their weapons have become sharpened. They come from the north, they come from the east. Tẹ́ bá rántí orin àwọn onígbàgbọ́ kan, ó ní Kristiẹ̀ má ti wá sí mi, bọ̀bángẹ́lì rẹ̀ ti bọ̀. Ní àárín ọ̀tá ló wà. Máa ṣọ́ra. Kẹ́yìn náà mo rí yẹn. So Yorùbá gbọ́dọ̀ ṣọ́ra. Kí wọ́n wá ọ̀nà tí ojú àánú tí wọ́n ní, ìwà ọmọlúàbí tí wọ́n ní, tí ó fi máa ṣe àǹfààní fún wọn tí ò fi ní di ìdíwọ́ àtọ̀nà fáwọn ẹlòmíì láti wá bá tiwa jẹ́. So ìbéèrè kejì tí mo rí nìyẹn. Ìkẹta, what seems to be gaining more acceptance, the decline of Yoruba tradition gaining more acceptance. I'm not so sure how to address that. One, the decline in Yoruba tradition has been mostly along religious lines. The religions that were brought to us, imported religions, have been intensely evangelized, Islam and Christianity. Now, with me, from Genesis chapter 1 to Revelation chapter 22, kò sí tí mi ò mọ̀ ńbẹ̀. And I'm not stigmatizing the message of the Bible or of the Quran. I'm only saying they are imported, so they don't belong to our original culture, and they are not superior to our own. They are only among us because of conquest, and that gave them power. The conquest gave them power, not the ideology. Yorùbá ò kí ń bá tèèyàn jẹ́, wọ́n fẹ́ tún tara wọn ṣe ni. Yorùbá fẹ́ràn ọmọnìkejì rẹ̀. In fact, our culture, economic culture, social culture is what they call communalism. Níjẹ̀jọ àbí nǹkan bí mo ti ń sọ̀rọ̀ tí mo ṣe bí ẹ ń bú ẹkún díẹ̀ ni pé tí mo bá lọ ṣe entrance exam ní name the town, Osogbo ní All Saints àbí Ìbàdàn àbí Iléṣà àbí kíní kan. I was, 12 years old? Màá dẹ̀ wọkọ̀. Màá parọ́ fún màmá mi pé mo léèyàn tí máa dé sọ́dọ̀ rẹ̀ ń bẹ̀. Màá wá lọ sílùú onílùú láìjọ Jímọ̀, jọ Friday. Torí aago 8 Saturday la máa ṣe entrance exam yẹn ní center kan. Nígbà tí n bá débẹ̀, màá wá center yẹn lọ. Ó lè ṣe Ìbàdàn ni, ó lè ṣe kíní ni, màá wá center yẹn lọ. Tí n bá ti rí center yẹn báyìí, màá gbé pọtimọ́tò mi kalẹ̀ ibẹ̀ ni màá sùn. Torí aago 8 àárọ̀ la máa ṣèdánwò yẹn láàárọ̀ ọjọ́ kejì. Ibẹ̀ ni mo máa sùn. At least that's what I thought. But ibi tí mo ti jókòó síbẹ̀ tí mo ti ń ronú bí wọ́n ṣe sùn síbẹ̀. Bàbá kan ni Ọlọ́run ló mọ̀ bóyá ọ̀ràn káàkiri gbogbo ìlú ni yóò wá ká mi mọ́bẹ̀ pé ọmọ yìí níbo ni wọ́n ti wá, kí ló ṣe ń bí yìí? Àbí wọn lè fẹ́ ṣèdánwò lọ́la? Ìbá níbẹ̀ ní sá, níbo ló dé sí? Màá wá máa wọlé bí ẹran. Ká lọ. Wọ́n á mú mi lọ lé wọn. Wọ́n á clear ayé pálọ̀ àti ìyàwó àtọmọ, wọ́n á lọ bò míì. Àwọn lálejò. Wọ́n á tẹ́ni fún mi. Wọ́n á ṣe gbá, wọ́n á tún gbóúnjẹ ẹ̀bẹ̀. Ó bá dàárọ̀ ọjọ́ kejì kí n tó jí, wọ́n tún ti gbóúnjẹ dé. Wọ́n ti fọwọ́ mi bọ́jú wá àbí ṣe balùwẹ̀. Wọ́n á mú mi padà lọ sí center yẹn. Ilẹ̀ Yorùbá mo ń sọ yìí o.
tó fi dá kókó Ìkàrẹ́ tó fi dẹ́kọ̀ọ́ mi ò rí ibi tí mo ti sun skul rí. That's communalism. Wọ́n fẹ́ràn ọmọ wọn, wọ́n fẹ́ràn ọmọ ọlọ́mọ, wọ́n ń dáàbò bò wá. That has never changed. Or if it has changed now, it is because of more the economy than our value. So economically, socially, everything, there was what we were. And what we have become that is getting worse is again economy and politics. Oh my God. Yes. Ọ̀nà wo la wá fẹ́ gbé gbà láti bọ́ sínú wàhálà yìí? Ìwọ̀nba tí mo ti mẹ́nu kàn ni pé iṣẹ́ wa ni. Ṣé rí tá a bá nàka sí ẹnìkan ìka pé ó ṣe dáadáa, ó lè jẹ́ òótọ́ ni ìka tá a nà yẹn pé nìyẹn ò ṣe dáadáa. But ẹ wo ká márùn-ún mẹ́rin yòókù, àwa ló kọjú sí, ó yẹ ká yẹra wa wò. Ìgbà tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ gba oyè nífẹ̀ẹ́nugbá títí of Ifẹ̀ àbí Ìbàdàn àbẹ́kọ̀ọ́, tí wọ́n gbé mọ́tò fún ọ, tí wọ́n náà sọ pàkọ́ nù tó wà mọ́tò, tó wá débi tí àwọn tí ń fẹsẹ̀ rìn, òjò ti rọ̀, àgbàrá ti wà ń bẹ̀, tó wa mọ́tò yẹn tó tami sí wọn lára. That's not Yoruba. That's not Yoruba at all. Mo bẹ́ẹ̀ nìkan jà nítorí ẹ̀ nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ in the 60s. Pé àwọn tí wọn ò wa mọ́tò yẹn tí wọ́n ń lọ ibi iṣẹ́ wọn tí wọ́n gbé wòsíwòsí lè rí, àwọn iṣẹ́ lọ́hùn ni. Irú agbára wo lo ní tó rò pé o gbọ́dọ̀ mọ jayé bí ẹ ń jẹṣu? Now, a gbọ́dọ̀ jẹ́ kí the notion of gàba tó òyìnbó jẹ lórí wa, òyìnbó jẹ gàba lórí wa, àwọn tó tẹ̀lé wọn tí wọ́n gbàjọba, irú gàba tó òyìnbó ń jẹ làwọn náà fẹ́ jẹ. Wọ́n ti gbàgbé irú èèyàn tá a jẹ́ from the beginning. The way they show that they have made progress is to be able to jẹ gàba lórí àwọn yòókù. That's an act tí ìṣe tiwa. And that's what we must forever put value on the human person, the way we used to do before we were colonized. To get there, we must preach it. But we can do better than preach it, we must act it. Torí orí òpó wọn bọ̀rùn dúró. Ọlọ́run ló mọ iye ìgbà tí wọ́n lé mi ní school, elementary school, kàwé lọ́wọ́ free education tó dé. It was only January 55 tí mo ṣe rí free education. The 4 years before that, January 51 to 54, wọ́n máa ń lé mi kúrò school gbà tí mi ò bá rówó school san ni. Ta ló sọ pé máa lọ sí high school? Gbogbo wọn ti rówó ẹ̀. But luck here, industry there, ìgbà àwo táwọn òbí mi ṣe, òun ló jẹ́ kí ìdéwọ̀n bá bi tí mo dé lónìí. I'm not brighter than anybody. My family wasn't richer than anybody. It was a matter of luck and some dedication. How do I pay back? Do I pay back by dinamoyan? Do I pay back by saying, èmi ni nọ́ọ̀sì o, àbí dókítà o, wọ́n gbé wá hospital, gọ́ọ̀mẹ̀ntì sọ pé ká ṣe báyìí, but màá tún gbowó lọ́wọ́ ẹ̀. Why that? Salary tí wọ́n fún ẹ tí ò bá tó wà nǹkan mi ṣe sí ni náà. Kì í ṣe pé kí wọ́n sọ pé kó ṣe nǹkan fún yàn lọ́fẹ̀ẹ́ kó tún máa lọ rake owó lọ́wọ́ ẹ̀. That kind of behaviour. Àwa alákọ̀wé là ń ṣe yẹn. Àwa doctor, àwa lawyer, àwa professor. Professor tó jẹ́ pé ńgbà míì kò ní jẹ́ kọ́mọbìnrin ó pass ní yunifásitì tí ò bá bá sùn. We can't do that. We can't blame that on white people.
We can say that we learn to gaba from them, but kí ló ṣagbárí tiwa tá a tún sọ pé nǹkan tí wọ́n ṣe yẹn tó làwa náà máa ṣe. It's idiotic. So a gbọ́dọ̀ yí wa àwa tó bá ń ṣe nǹkan tí ò dá a gbọ́dọ̀ yí wa padà. A gbọ́dọ̀ mọ́dẹ̀ ìwà tó máa ṣàǹfààní fún ìràpadà ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó kù question kan tí mo gbọ́dọ̀ dáhùn. Wow. Okay, mo ń bọ̀ ẹjọ́ ẹ má bínú. So níbo ni a máa bọ́ nínú wàhálà yẹn o? A máa bọ́ nínú wàhálà yẹn. Ẹ̀dá àṣẹ o Èdùmàrè. A máa bọ́ nínú wàhálà yẹn. Àṣẹ o Èdùmàrè. Àṣẹ o Ẹlẹ́dàá. Lágbára Èdùmàrè, lágbára àwọn. Torí a sọ pé kí ti ẹnìkan mọ̀ dá. A sì lè dálé ayé gbé. A fẹ́ máa gbélé ayé nírọ̀rùn. Ká sì rí àwọn tí àwọn náà ń gbélé ayé wọn nírọ̀rùn. Tí àbáṣe wa ó tún gbogbo ilé ayé ṣe nǹkan tá à ń wá nìyẹn. Èmi ò rí Yorùbá tó ń wá nǹkan míì. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀, iṣẹ́ pọ̀ tá a gbọ́dọ̀ ṣe. Iṣẹ́ pọ̀ tá a gbọ́dọ̀ ṣe. Èèyàn bá sọ òdodo, we are 90% corrupted now. And that's generous. Ó lè ju 90% lọ. And àwọn ọlọ́mọge ayé àtijọ́ gbà mí tí wọ́n mórí kọ, tí wọ́n máa kọ, wọ́n ní mo lóyún mo bímọ, èèyàn ò tún jọ mí lójúmọ́. That's what they mean ni pé àwọn náà ti di màmá. So wọ́n ti be part of the creation story. But kò sọ pé èèyàn ò jọ lójúmọ́ yẹn ara gàba foolishness tí wọ́n introduce inú èdè wa nìyẹn. But nísìnyí o 90% of our youth èèyàn ò jọ wọ́n lójúmọ́ tí wọ́n bá rí gbà lọ́wọ́ rẹ̀ ló ń wá. Àwọn wọn lọ mọ àwọn kan wọ́n tú wọn mọ́lẹ̀ wọ́n pa wọ́n ní wọ́n fẹ́ fi wọ́n rúbọ owó. Kò sí wọ́n á ní kíní kan ṣẹlẹ̀ rẹ̀ ń pàkọ́. Oríṣiríṣi nǹkan tí ò tá kí n gbúrò rẹ̀ tẹ́lẹ̀ ló ń ṣẹlẹ̀ nísìnyí. Wọ́n á ṣe wọ́n á dẹ̀ tó máa wò ganban pé nígbà tó wá mú mi ńkọ́ kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ó mì pé tí wọ́n bá ní ọ̀nà tí wọ́n gbé gbà tí wọ́n bá ní bàbá ń gbẹ̀jọ́, adájọ́ kò ní dá wọn lẹ́bi. So everything has been corrupted top and bottom. Nǹkan tẹ́ yóò gbúrò ẹ̀rí nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ń ṣẹlẹ̀ nísìnyí. So it's a very difficult job. I'm not going to pretend it isn't. But difficult is not the same thing as impossible. It just says pé ká sókùn mọ́ ṣòkòtò wa àbí ká fúnjà ká múra lẹ̀ láti yí nǹkan padà. Kọ́ńkálukú ló sì lágbára nǹkan tó lè ṣe tó fi máa yí nǹkan padà. Iṣẹ́ tíṣà lèmi ń ṣe. There are 1,000,001 things that need to be changed. Which one am I going to be able to participate in with what I got from home? Okay, mo ń ṣe tíṣà. Àwọn ọmọ wa tí wọ́n wà nílé láyé òde òní tó òyìnbó tó ṣe nígbà tí wọ́n sọ pé òòrẹ̀ ní sẹ́kítárì ṣe nígbà tí wọ́n ti fi skul lẹ̀ tí wọ́n ti fi íńtánẹ́ẹ̀tì lẹ̀ tí wọ́n ti fi kinní kan lẹ̀ tí wọ́n ti fi kinní kan lẹ̀ kò sí nǹkan tó dá mi dúró láti kọ́ mathematics ní Nàìjíríà mo sì jókòó síbí yìí by Zoom. Kò sí nǹkan tó sọ pé kí n má ṣe yẹn mo ń ṣe o mo kàn sọ fún yín ní pé ìwọ̀nba nǹkan tí kò sí nǹkan tó dá mi dúró láti máa fi owó ránṣẹ́ sáwọn tẹ́bi ń pa nílé. Kò sí nǹkan tó dá mi kí lè máa wá sùúrù fún mi ò fún lówó ìpè kẹ́ lọ jẹun kẹ́ lọ jẹun yó kẹ́ yàgbẹ́ kí ni nǹkan tẹ́ ẹ̀ ṣe in the interim.
gbogbo wa la ní access sí nǹkan tá a lè ṣe tá a fi lè ṣara lé láǹfààní tó bá dẹ̀ ti ń ṣe wọ́n láǹfààní yẹn wà á dẹ̀ máa sọ ibi tó ti ń bọ̀ pé n tí mò ń ṣe yìí o mi ò ní wà bí forever láti ṣe o ẹ̀yin náà ẹ lọ wá ọ̀nà tẹ́ fi lè ṣe báyìí. That's part of our job. Ẹ ṣeun bàbá wa. Ọ̀rọ̀ ńlá ni ẹ gbọ́ lónìí o nítorí pé tá a bá ní kí ká fún àwọn bàbá lẹ̀ kí wọ́n máa ẹ̀yin aráalé tí ẹ bá ṣe ń wọlé ibikíbi tẹ́ bá ti ń wo ìkànnì tí ẹ bá ti ń wo program yìí a máa ń ṣe town hall meeting ní gbogbo sátidé tó bá gbẹ̀yìn nínú oṣù. Àwọn wo ló máa ń ṣe àwa ìlànà Canada. Kí nìdí tá a sì fi ń ṣe ni wípé kétí wa kó má bàa dì sí nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lágbàáyé. Àwọn bàbá wa ni wọ́n máa ń pòwe kan pé tẹnitẹni àkísà báyìí onítàtàn. Ọ̀tọ̀ ló ní tòǹtọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wò, ọ̀tọ̀ sí ní títọ́lú tọ́lú. Ọmọ Yorùbá àrà ọ̀tọ̀ òun la máa ń gbé wá gẹ́gẹ́ bí ìlànà Canada ní gbogbo. Òun náà lẹ tún ti rí yẹn. A sì tún máa wò ó bóyá bàbá wa Chris Akíngbadé wọ́n á sì máa rí bàbá get hold on phone kan kí gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn bàbá wa Adéníran wọ́n sọ̀rọ̀ dé àwọn ibì kan. Òun ló máa jẹ́ kí n mú ìbéèrè yìí bàbá wa. Ìbéèrè tí mo sì fẹ́ mú ó ṣeé ṣe kí n fi fídíò kan fọ́nrán kan kí n fi hàn yín bàbá. Nítorí pé inú mi ti ẹ̀ dùn nígbà tí a tún bá yín yọ̀ tí irú bàbá wa Àwíṣẹ tí wọ́n wà ní ibi tán ti celebrate yín irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ̀nyẹn àwọn tá a sì rí tá a sì ń yan gan nìyẹn tírú yín bá sì wà láyé báyìí tá a bá fi òtítọ́ wọ̀nyí léde nǹkan tó máa ṣẹlẹ̀ Ọlọ́run nìkan ló mọ̀ o. Kí ni tí mo mú jáde ní pé bàbá wa sọ̀rọ̀ débì kan sà ẹ ṣàpẹẹrẹ ńgbà tẹ́ rìnrìn àjò láti ibì kan síbì kan. Èmi ọmọ yìí náà ní àpẹẹrẹ tó jẹ́ pé láwọn ìgbà kan àwọn èèyàn kan máa ń wá sílẹ̀ Yorùbá tó jẹ́ pé Yorùbá máa ń kó aṣọ fún wọn tí wọ́n máa fi ń bo ìdí ni ewé náà fi ń bòdì. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá sílẹ̀ Yorùbá wọ́n ó gbé igbá ni wọ́n ó gbé wá ṣùgbọ́n ìgbà tí wọ́n lọ àwọn bẹ́ẹ̀dì tá a ti lòkùn tá a kó sẹ́yìn kùlé tí dùn wà nú ẹ̀ ni wọ́n ń kó lọ sí ọ̀dọ̀ wọn tí ì ṣe pé ó jìnnà. Mi ò gbéra mi ga tó kó mi jẹ́ Yorùbá ohun tó ṣẹlẹ̀ ni àfi tó bá jẹ́ pé ìwọ jẹ́ ìjọmọ tán bí ní 80s òun ló lè mọ nǹkan tí mi ń sọ yìí. Náà ńgbà tó wá mo wá ṣàkíyèsí wípé ńjọ́ kan ìyá tó bí ìyá tèmi àwọn kan kanlẹ̀kùn lóru ọjọ́ kan kòkòkòkò ní nǹkan bí aago 2 lóru wọ́n wá sílẹ̀kùn fún wọn. Nígbà náà àgánrándì bíi pé ká yí bọ́lìtì àwọn igi tán kàn sórí ayé sẹ́nu ọ̀nà òun la fi tilẹ̀kùn wọ́n dẹ̀ sí wọ́n yí ilẹ̀kùnlẹ̀ ẹjọ́ ìyá wa à ń bọ̀ ní ìrìn àjò ni wá mọ́tò wa bàjẹ́ síbì kan wọ́n dẹ̀ gba àwọn èèyàn wọn kúrò lórí bẹ́ẹ̀dì wọ́n dẹ̀ sùn wọ́n tún dáná oúnjẹ fún wọn wọ́n jẹun. Kí wọ́n fẹ́ mú jáde ni pé tolerance Yorùbá ṣé àṣà wa ni wípé kí tolerance yẹn kó sọ wá di dìdìrìn sà. Ó ti o. Ṣáà ti wá di dìdìrìn báyìí. Náà ni a ṣe sọ pé take it down. Bẹ́ẹ̀ni sà. A máa bá ìgbà yìí ni. All over the world, people have customs that they change. They will be practicing a custom and circumstances will make them change the custom to something else. It doesn't change their value. That's core. It just changes the way the value is manifested. Gbọ́dọ̀ tún mọ́ bẹ́ẹ̀ bá kànlẹ̀kùn èmi lórí ní gbọ̀ngàn lónìí láago 2 òru. Èmi ò ní sílẹ̀kùn yẹn o. Ojú wíńdò ni wọ́n ti bá sọ̀rọ̀. Ìyí tó bá fi lè kànlẹ̀kùn láago 2 òru yóò di aago 6 àárọ̀ kí n tó lè jáde sí i. That is just the reality on the ground. Am I less concerned about the welfare of the individual? No. But if wọ́n ní Yorùbá ló lè sọrí olórí kí o jẹ́ kí èrè ò gbé tiẹ̀ lọ. So we are going to have to modify our acts and actions.
not our values. Okay. Ó dà bàbá wa. Inú mi dùn bí ẹ ṣe dáhùn àgbà yẹn adalẹ. Mo wá fẹ́ gbé ìgbà yẹn. Mo wá fẹ́ gbé sí inú ìgbà yìí, ìbéèrè yìí. Ní ẹnu lọ́lọ́ yìí mo lọ sílé. Wọ́n fi àwọn ibì kan hàn mí tó jẹ́ wípé tolerance Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ó máa gbọ́ wa báyìí tí wọ́n wà nílùú ọba. Tó jẹ́ wípé ilé bàbá tó bí bàbá tiwọn nílé. Ó lè jẹ́ àwọn adaràn ló wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ń terrorize ìran tó filẹ̀ sílé. Ó lè jẹ́ ọmọ òkúta mọ́hun mi ló lọ ta ilé bàbá tiẹ̀ fún. Ó ta látàpá ni ò kìí ṣe pé rẹ́ǹtì ẹ̀ o. Tí wọ́n ó máa gbọ́ mi báyìí tí ó máa rókì lọ́kàn wọn. Ṣé tolerance wa náà ló tún sọ wípé ká tún máa ṣerú eléyìí? Ṣé àṣà àti ìṣe Yorùbá ni pé torí ẹ̀yin àgbàlẹ́pàá ó lè pé ẹyẹ kì í kúrò nínú ilé kó ba òrùlé jẹ́. Èmi wò wípé ẹni bá fi ilé bàbá ńlá bàbá tiẹ̀ tó tà á látàpá fáwọn ará àti láàwí yìí, èmi rò wípé ọmọ àlè ni ó yẹ ká perú ẹni bẹ́ẹ̀. Èmi náà ìbá rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwé kan wà tí wọ́n kọ tí a máa ń kà ní ilé ìwé wa láyé àtijọ́. Aláwìyé. Apá kìíní, apá kejì, apá kẹta. Mi ò mọ apá èyí tí mo fẹ́ quote nísìnyí o. Ó ní òṣì ní jẹ́ ta ní mọ̀ rí. Owó ní jẹ́ mo bá ọ tán. Economy tí àwọn èèyàn gbé wá sọ́dọ̀ wa tí ó fi di money economy tó fi di pé a lè kó sùn sẹ́gbẹ̀ẹ́ títì ká fi kọ́bọ̀ mẹ́ta sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ká dẹ̀ máa lọ bẹ́ẹ̀ ṣe láyé àtijọ́. Bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ ń bá dédi iṣu yẹn tó bá ti mú ẹyọ kan bẹ̀ á dẹ̀ fi kọ́bọ̀ mẹ́ta tiẹ̀ bẹ́ẹ̀ kò sẹ́ni tó ń wò ó. That's a different era. Ìgbà ti yí. Ìgbà tó yí yìí ló wá sọ pé ọmọ tó ìgbà táwọn náà dáwọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ̀. That is democratization of schooling. Democratization of education. Àwọn ọmọ yẹn á jáde ìwé 6. So Awólọ́wọ̀ lọ dá secondary modern school, ó dá technical college, ó dá gbá ó dá wo. The only thing I know is that ìgbà tó dẹ̀ máa kúrò nídìí ẹ̀ 1959. Kì í ṣe gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ ló já nífúnjẹ. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dálẹ̀ tó jẹ́ pé you will follow this with that and then carpentry and all. But wọ́n rí ṣiṣẹ́ school for technical stuff tó dá sílẹ̀. They were underfinanced after that. So àwọn ọmọ wa jáde ìwé 6. Wọ́n dẹ̀ rò pé táwọn bá ti jáde ìwé 6 o, iṣẹ́ àfọwọ́ṣe ò sí bẹ́ẹ̀ mọ́ káwọn máa lọ jẹ gàba bàtà àwọn arókòǹkògà ló kù. But tí ò bá rí bẹ́ẹ̀, tí owó ò wá, tí ò ṣiṣẹ́ lápá, tí ò ṣẹ́wù lọ́rùn, wọ́n á ta ilé bàbá wọn, wọ́n á ta ìyá wọn gan pẹ̀lú ẹ̀. In other words, everything that we do must have a continuous method of sustenance. Tó jẹ́ pé o ò lè yapa síbi kó má yapa síbẹ̀. Gbogbo industry tó lọ kọ́ sí Ìkẹjà, rubber plantation ní kíní, rubber farm ní plantation ní Òṣèngèrè, igi láṣèjì rẹ̀, ìgbà kan níbi ìgbà kan láwo. All of those became underfinanced. Ẹ bá ń lọ láti Ìbàdàn lọ sí Ifẹ̀, máa sọ pé láti Ìbàdàn lọ sí Gbọ̀ngàn, but that's just partisan. Tẹ́ ẹ bá ti kọjá odò Ọ̀ṣun báyìí lápá òsì, a large piece of land, Western Nigeria Production Development Board, plantation ọ̀pẹ, oríṣiríṣi nǹkan tó wà níbẹ̀. All of those have disappeared. And then the population is increasing and the method of production decreasing. Bẹ́ẹ̀ ò tí ẹ̀jọ́ máa lè, wọ́n lé mi ò kí wọnú kọ́ràn mi ò wọ̀. Gbogbo value tá ń tà káàkiri táwọn èèyàn wa ń believe láyé àtijọ́. Ebi ò pa wọ́n ní, tẹ́bí bá pa wọ́n wọ́n jalè.
So we must find a way to increase our productivity, to educate our children that ọ̀nà kan ò wọ́jà kì í ṣe gbogbo wa la lè jẹ́ rẹ́búrẹ́dì, kì í gbogbo wa la lè jẹ́ professor, kì í ṣe gbogbo wa la lè jẹ́ journeyman. Oríṣiríṣi ọ̀nà tó bá là sílẹ̀ tá a fi lè jẹun, a gbọ́dọ̀ wá ká má bàa jalè. So kì í ṣe Yorùbá custom ni pé ká lọ máa jalè àbí ká lọ máa talẹ̀ bàbá wa àbí ká lọ máa ṣe gbá ká máa no, that's not our custom. That's what our people have been driven to when they are underemployed or not employed at all. And I should not go that far without mentioning pé wọ́n lójú kòkòrò. Àwọn tó lójú kòkòrò wà nù wọn, àwọn tó lójú kòkòrò yẹn tí wọ́n rí jẹ tí wọ́n rí mú bọ̀ tí tẹnu wọn tóbi ju ẹṣẹ́ apá wọn lọ, àwọn là lè pè lọ́ máa lè. Ẹ ṣeun bàbá wa. Ìyẹn ni ó máa wá jẹ́ kí àwọn ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá láti ilé. Mo ń wo kọ́mẹ̀ǹtì yín tí ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ béèrè. Ọmọ Yorùbá ni yín. Ẹ lè fi ìbéèrè yín ṣọwọ́ àádẹ́ béèrè lọ́wọ́ bàbá wa. Yorùbá bọ̀ wọ́n ní Ọlọ́run má jẹ́ ká gbà ó tán nílé ẹni. Àwọn àgbà tá a fún lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn náà wà láàrin wa lónìí o. Lágbára lọ́wọ́ Olódùmarè àgbà kẹ̀dẹ̀rẹ́ kò ní tán lórílẹ̀. Bàbá kíní kan jà ràìnràìn nílẹ̀, mi ò wá mọ̀ bóyá inú àṣà àti ìṣe Yorùbá nìyẹn tún wà wípé kí Yorùbá ó fi àṣà àti ìṣe tá a ní ká wá wò wípé àyàfi tá a bá sọ ilẹ̀ wa dilẹ̀ Afghanistan dandan. Òun ló máa fẹ́ jẹ́ kí n fi fọ́nrán yìí hàn yín bàbá wa. Kẹ́ ẹ bá wa bóyá ẹ bá wa fi ṣèkìlọ̀ ni o. Bóyá ẹ bá wa sọ nísọ wípé èèmọ̀ rèé o. A ò sì fi fọ́nrán yìí hàn láti sọ wípé ṣùgbọ́n tá à ń sọ ọ̀rọ̀ táwọn èèyàn wọ̀nyí sọ ń bẹ̀ tá a dẹ̀ rí lórí Comrade Akíngbadé mọ̀ ń pa nǹkan tí mi ń sọ yìí wọ́n rí àwọn náà sẹ́ǹdì ẹ̀ sí mi ní àná. Mo wá lọ ṣe kúlẹ̀kúlẹ̀ ni mo wá tún rí àwọn èèyàn tán tún bá jáde tán wá sọ̀rọ̀ yẹn wá ní tolerance Yorùbá yìí ó ti wá sọ wá di dìdìrín gbógbá. Màá ṣí à screen bí báyìí màá play ẹ̀. New threats to Nigeria's peace. Fellow citizens of the Federal Republic of Nigeria, we, a group of concerned citizens of the Federal Republic of Nigeria, wish to draw the attention of the country to a volatile declaration read out at the Freedom Park in Ojota, Lagos State, on 21st October 2023 by Professor Isa Maishanu of the Usman Dan Fodio University, Sokoto. The declaration was essentially a resolution of the organization. Ẹ jẹ́ kí n béèrè bàbá, ṣé ẹ̀ ń gbọ́ kó má dàbẹ̀ pé a kàn play ẹ̀ lọ, ṣé ẹ̀ ń gbọ́? Mo ń gbọ́, mo fetí ilẹ̀, ṣé ń gbọ́ mi? Ẹ ṣeun sà. Of Islamic Cooperation, OIC, adopted at a meeting held in Saudi Arabia on the same day, 21st October 2023. As observed from the video, Professor Maishanu was reading from his cell phone, suggesting that the document had been received over the internet. While we agree that Professor Maishanu and the various groups he represented have a freedom of expression, we urge caution in the exercise of that freedom, especially ensuring that the Constitution of the Federal Republic of Nigeria is not breached. It amounts to a violation of the Constitution for any individual or groups of individuals to seek to draw Nigeria
into an international conflict based on religious affiliations. That the resolution read by Professor Maishanu at Freedom Park was from the OIC should have cautioned the respected professor from calling on the federal government to take sides with one party in a conflict that has assumed an evident religious posture. It is in the open that Arab nations generally support Hamas based clearly on religious affiliations, which is why the OIC met on the issue and produced their resolution. We are compelled to state that based on Section 10 of the Constitution of the Federal Republic of Nigeria, which states that, and I quote, the government of the federation or of a state shall not adopt any religion as state religion. The resolution of the OIC is not binding on Nigeria, on its people, or on its government. Nigeria is not a theocratic state, and no attempt should be made to create that impression. According to our laws, religion is personal. Section 38, paragraph 1 of the 1999 Constitution as amended guarantees the freedom of religious convictions for its citizens. We are surprised that the group represented by the professor, who traveled all the way from Sokoto to Lagos for the purpose of the declaration, expresses horror at the genocide taking place in faraway Palestine, yet has been curiously silent all these years at the greater horror of a genocide being perpetrated by insurgents against Nigerians in states such as Borno, Adamawa, Benue, Araba, Plateau, and Kaduna against the voice yẹn mọ́. Okay, a tún ti ń gbọ́ báyìí. They say begins at home. How come the charity of this group have been murdered by bandits, the Hausa people, and other minorities? Thousands upon thousands of those people have been murdered by bandits, yet there has not been one protest from Professor Maishanu's group. Charity, they say, begins at home. How come the charity of this group is starting in Palestine? Are Palestinian lives more precious than Nigerian lives? We wish to alert southern Nigeria, particularly the Yoruba people of the Southwest, to beware of religious irredentists sneaking into the region to ferment their intolerance. The Yoruba people will usually say that they do not adopt religion with insanity. The mishandling of religion in certain parts of Nigeria, which has had disastrous consequences, should not be imported into Yoruba land or anywhere else in the country. We kindly implore Afenifere, the respected leadership group of the Yoruba people, and other community leaders in Nigeria to take note of what is going on. This issue should not be taken lightly. The group that organized the declaration has its roots in Sokoto. They did not stop in Kano to make the declaration. They bypassed Kaduna, went past the federal capital territory of Abuja before making a landfall in Lagos. To also strongly urge the federal government of Nigeria to promptly redefine its existing international and diplomatic alliances in line with their private religious position. Such declarations should be interrogated to expose their real intention. May we ask
what is being cooked for Nigerians. The Yorubas will rightly say that they do not mix religion with insanity. In Yoruba land, the constitution is upheld. The society is commendably free from religious intolerance. Many families and family extensions there have Christians, Muslims, and traditionalists. The descendants of Oduduwa now begin to kill one another over religious differences. Should the Benis take up arms against the Igbos or the Birons against the Sekiris? We wish to remind Nigerians that every effort must be made to douse the fire of religious extremism in the country. The horrors that Nigeria has witnessed since 2009, when insurgency started, should be eliminated rather than promoted. All religious irredentists bent on violating the Constitution should be called to order. The federal government should treat as an act of treason every violation of Section 10 and Section 38, Paragraph 1 of the Constitution. On the issue of the Israel-Hamas conflict, the government and the people of Nigeria are neutral. I say it again, on the issue of the Israel-Hamas conflict, the government and the people of Nigeria are neutral. That was clear in the message that the federal government sent to the global community and to the parties in the conflict. No section of Nigeria is more Nigerian than all the others. Nigerians are still watching very keenly. God bless Nigeria. Thank you. Ẹ ṣeun bàbá wa. Téèyàn bá wá sọ pé kí leléyìí ní í ṣe pọ̀ pẹ̀lú nǹkan tá à ń ṣe ń bí lónìí. Ṣé ó ní í ṣe pọ̀ pẹ̀lú àṣà tí wọ́n sọ kí ni bàbá àròkàn eré sọ yìí? Ìwọ ni òye. Mo wá fẹ́ throw question sáwọn bàbá wa tí a gbà fún lónìí. Ní ọjọ́ mélòó kan sẹ́yìn ni bóyá Comrade Akíngbadé lè ka kíní yẹn sí wa lédè fọ́nrán fọ́ntàn. Ẹ̀yin bá gbóyìnbó á bá wa tú. Comrade Akíngbadé wọ́n sẹ́ndì kíní yẹn sí mi. Ilé wẹ́bsáìtì ìjọba Gẹ̀ẹ́sì tán kó wa sí làásìgbò yìí ní kíní yẹn wà. So ṣé bá a ṣe máa bá tolerance wa tá a máa bá lọ leléyìí? Ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lágbàáyé tá a fi sọ wípé ókè o Mùsùlùmí ni mo bá lọ, Christian ni mo bá lọ, kíní kan ni mo bá lọ? Ṣé nígbà tí value system wa tí bàbá wa Adébóyè tó ń sọ̀rọ̀ èyí tẹ́nìkan dẹ̀ ti sọ pé òun á lọ ti Quran bọnú, ó fi Sókótó lẹ̀, ó fi Kaduna lẹ̀, ó fi Àbújá lẹ̀, ó wá kéde ọ̀rọ̀ yìí ní ilẹ̀ Yorùbá. Ẹ wá padà sí nǹkan tí mo sọ pé ìyá tèmi ó dìde lórí bẹ́ẹ̀dì, ṣùgbọ́n bàbá wa sọ wípé láyé ìgbà yẹn nìyẹn, ṣùgbọ́n wọ́n ti gbé wá dídíjálì báyìí o. Ṣé bá ṣe máa wòran lélẹ́yìí? Bàbá wa Akíngbadé lórí wẹ́bsáìtì United Kingdom, ẹ bá wa ka kíní yẹn jáde kí bàbá ká lè fìdí fídíò yẹn múlẹ̀ kí bàbá wa gan gbọ́ bó bá ṣe wá rí kí bàbá wa bá wa nà ń bẹ̀. Ẹ ṣé. Ẹ ṣeun. Okay, lórí wẹ́bsáìtì United Kingdom yẹn, nǹkan tí wọ́n kàn ṣe ni pé wọ́n ṣèpàdé àwọn Arab nations, àwọn OIC, Organization of Islamic Conference. Wọ́n wá lọ sí UK lọ ṣe ìpàdé. Inú ìpàdé yẹn làwọn UK government publish ẹ̀ sórí website wọn bẹ̀. A rí representative, a rí Nigeria bẹ̀, ọmọ Nigeria tó represent Nigeria. Wọ́n dẹ̀ wá kà pé àwọn Islamic countries wọ́n wá ṣèpàdé pẹ̀lú UK. Ìyẹn ló wá ń jẹ́ kí ó wá ya gbogbo àwọn èèyàn lẹ́nu pé so Nigeria ti di Islamic country ni, tó fi di pé a fi ń attend the meeting nǹkan tó ń ṣẹlẹ̀ ní Gaza tí ó tiẹ̀ sí ní Africa rárá, tí ó sí ní ọ̀dọ̀ wa, tó fi di pé Nigeria wà lára àwọn countries tí ó lọ ṣèpàdé pẹ̀lú àwọn UK.
ìyẹn ni nǹkan tí bàbá àrèpọ̀rọ̀ ń sọ. So bàbá Adébóyè sà. Ẹ ṣeun. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yé mi o. But ẹ jẹ́ kémi náà tó padà sọ̀rọ̀ tí mo sọ gbẹ̀yìn. Nigeria is a country created by the British. Yoruba is a nation created by God. So is the black race a race created by God. So when you are talking about which way to go, are we going to prefer what the British created to what God created? Which one are we going to defer to? I think the answer should be obvious. Religion is mob spirituality. That is pé onkaluku ló ní ibi tó kọ sí Ọlọ́run. But in any nation, somebody will have a bigger voice and his own mode of spirituality will be evangelized among these people, and that's how religion was born. Christ impressed a number of people. It took 300 years before his impression of the way he impressed people became a religion in Rome. I mean, in the Roman Empire. Islam is the same thing. This guy had to go to Hijrah in Medina and come back to Mecca before his mode of spirituality was accepted by a larger number of people. So mob spirituality, or if you want to be nice, group spirituality, religion. But religion has become a tool. Evangelization of spirituality has become evangelization of colonialism, of conquest. Otherwise, ọmọ ìyá méjì wọ́n lè ní spirituality tí ó yàtọ̀ díẹ̀ síra wọn. Àpẹẹrẹ Jímọ̀ Odùtọ́lá nígbà tẹ́mi wà ní kékeré àti Timothy Odùtọ́lá jẹ́ mọ̀ pọ́ ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Nípa Jímọ̀ làgbà tóbìnrin bá dẹ̀ lọ fẹ́ Timothy. Àwọn Ìjẹ̀bú a máa kọrin báyìí wípé obìnrin tí ò bá mọ̀ ìyà kórè lé Timothy. Jímọ̀ ó fojú ẹ̀ rí nǹkan. In other words, Jímọ̀ làgbà ó ní baálé ilé. Obìnrin tó bá fẹ́ sí ẹ tó bá wọ bẹ̀ bá baálé yẹn ó ní Jímọ̀ Odùtọ́lá. No matter what Timothy wants to for his wife or his children, Jímọ̀ was ọ̀gá. Ẹ̀sìn wọn ò papọ̀ o. But the family bond, our own tradition, our own behavior, our own custom, no dominate one. And they were prosperous until they died, and they were happy. So, ibi tí mo bá ọ̀rọ̀ lọ ni pé Nigeria can have a constitution. If it is a wise constitution, it will not defer to any religion. Because Nigeria has very many religious practices, and religion, spirituality is individual. Religion is by small groups here and there. Isese, in time, Isese is the real religion of the Yoruba people before we were conquered. So, we must never yield to being part of a polity in which people are going to use spirituality, group spirituality, mob spirituality to point us in the direction of perdition. Kí Jímọ̀ ò máa wá lọ bá, kí Jímọ̀ ò gbébọn lọ́wọ́, kí Timothy ò gbébọn lọ́wọ́ kí wọ́n para wọn lórí religion, àwọn ọmọ ìyá méjì. Irú nonsense wo nìyẹn? Culture wa ò gbàbẹ̀ yẹn lọ. But then let me go back and say, nǹkan tó bá wù Nigeria is an artifice. It was created by the British. Kò sẹ́ni tó lè jiyàn yẹn. Wọ́n ní tí ò bá tẹ́ wa lọ́rùn ká wá ọ̀nà bòmí gbà lọ. That's why you have ILANA. ILANA must make sure
that we achieve ìràpadà. Ìràpadà ò kì í sọ religion di nǹkan tá a máa para wa lé lórí. At every iléyá, nígbà mo wà kékeré, màá lọ sí àwọn aráalé wa tí wọ́n ń ṣe iléyá, màá jẹ wọ́n run. Tá a bá dẹ̀ ṣe kérésì ní ilé wa, àwọn náà wá sọ́dọ̀ wa, wọ́n á jẹ wá run. It was always a family religion. The family was more important, far more important than the religion that bred the festivity. If that is going to change, then we must not allow that to change. But if it changes, it must change in the favor of what? If we are not going to be able to manage these religions in a way that cohere with our values, practices, then we must let them go. But let's be very clear. I want to preach ní ọ̀dọ̀ wa pé ká join mamas, ká ṣe kíní kan. They are playing politics. They are using religion as a tool. We must never let them. Ẹ ṣeun bàbá wa, àgbà yín adalẹ. Nítorí pé ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjì, ó fi tiro. Àwa náà gbọ́ gbogbo òkú tán sí ńgbà tí ìgbà Babangida, gbogbo ẹsẹ̀ ló yọ síta. Àwọn kan tí à ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé, ètò ìlànà Canada kò ní ṣe pọ̀ pẹ̀lú religion o, ṣùgbọ́n tó tọrọ bá ti dé tá a bá sọ bí ìgbà téèyàn tanra ẹ̀ jẹ ni. Ẹ̀yin ẹgbọ́n tí bàbá wa sọ nísìnyí, ọmọkùnrin kan ló jáde tó sọ wípé ta lọ́lọ́run, àwọn kan ló ń bú Ọlọ́run ní no, ó ń béèrè question ni. Ẹ wo nǹkan fojú ẹ̀ rí. Mo ṣàkíyèsí pé Yorùbá Fúlàní ti wà, Yorùbá Ìgbò ó ti wà. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé ó jẹ́ ojúlówó ọmọ Yorùbá dáadáa, kíyèsí nǹkan tí bàbá wa sọ. Nígbà tẹ́mi ń dàgbà, àwọn kan wọ́n bọ Ògún, ìyàwó á máa bọ Ọya, ọkọ á máa bọ Ògún, wọ́n á dẹ̀ tún máa lọ sí church. Wọ́n ò bára wọn jà. Ṣùgbọ́n tí wọ́n ń kó bọ̀ yìí, ó lọ́wọ́ kan nú. Òun ni bàbá wa sọ yẹn. Wọ́n gbowó ni o, owó ẹ̀mí ẹ̀ náà dẹ̀ ń gbà. Tó o bá ti bá wọn sọ pé ẹ̀sìn kan ní tèmi, èmi gbákàwé kan kò bá ń tán bá bọ̀ nìyẹn. Ní báyìí máa kọjá lọ sí ọ̀dọ̀ ìlànà admin ká máa béèrè question, ká máa gba question báyìí. Ẹ ń bá ní ìbéèrè o, ó ti tó àkókò. Ṣé ẹ ń bá dákẹ́ Yorùbá bọ̀, wọ́n ní tara ẹ̀ bá dákẹ́. Ẹ gbọ́ ṣé yìí ní solution ń bẹ̀ yẹn, ẹ fi ṣọwọ́ sí wa o. Ojú òní tì wá o. Ẹ ṣé. Ẹ ṣeun, ẹ jẹ́ kí a sáré náwó sókè àwa tó bá ní ìbéèrè lọ́wọ́ bàbá Adébóyè. Àwọn ló jẹ́ fún àwọn tó ṣẹ̀ wọlé tí wọ́n wá ń bígbà tí a bẹ̀rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a tọrọ àforíjì pé bàbá wa tí a pè, bàbá wa high priest Ifáyẹmí Ọ̀ṣúndàgbònù ẹlẹ́bù ìbọn the Araba of Osogbo land. Wọ́n náà wọ́n ní ìṣòro network, wọn ò lè rí wa join, wọ́n try tí wọn ò lè rí wa join. Ọlọ́run ló dẹ̀ wá ṣe sábàbí, Ọlọ́run ti mọ̀ pé bàbá yẹn ò ní bá wa attend. Ó ní wọ́n ti bàbá Adébóyè wá síbí. Tí bàbá Adébóyè nígbà tí a dẹ̀ rí pé ó ti wà situation la fi ní kí bàbá Adébóyè bá wa ṣe àrọ́lé. Ìyẹn ni wọ́n ṣe tí wọ́n fi bá wa dá sí ètò náà. Nǹkan tó fà tí ẹ fi rí bàbá ẹlẹ́bù ìbọn bí nìyẹn. A tọrọ àforíjì. Ṣùgbọ́n nígbà tí bàbá wa Adébóyè rẹ̀ ti bá wa dá sí, ẹ jẹ́ kí àwa tó bá ní ìbéèrè ẹ jẹ́ ká nawọ́ sókè so that ká lè béèrè ìbéèrè tí a bá ní ṣókí, ẹjọ́ àfẹ́ kó gùn jù so that ká lè fi àwọn bàbá Adébóyè lẹ̀ torí wọn ò ronú sí pé àwọn ló máa jẹ́ guest speaker wa ní meeting èdè, wọn ti ẹ̀rọ tẹ́lẹ̀ so tí event tọ̀nà rẹ̀ bó ṣe rí. A rí ọwọ́ arábìnrin Ọlábísí, jẹ́ kí bàbá wa Àlàbí Bàṣírù kẹ́ máa múra sílẹ̀. Ẹ káàsán sá o. Ẹ lẹ́ mà. Yes sir. Ọ̀rọ̀ bí sáwọn bàbá wa ní pé wọ́n ti sọ gbogbo ẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ní ayé àwọn Lámúrúdù, àwọn Ṣàngó, àwọn Ọbàtálá, gbogbo wọn. Ẹni tó wá fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ àbí ó fẹ́ ba nǹkan jẹ́, wọ́n máa dákẹ́ ni.
ó dẹ̀ ní nǹkan tó máa ń ṣe fún wọn ṣérú àwọn agbára yẹn ò sí wọ́n sì nítorí gbogbo rábàràbà rọ́dọ̀rọ̀dọ̀ ó ti pọ̀ jù ó dẹ̀ ń ba nǹkan jẹ́ gidi gan ni ẹ ṣé o bàbá wa. Irú agbára tí ó wà ní ìsìn agbára ti wà ṣùgbọ́n ìtànjẹ pọ̀ díẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ pé wọ́n bà economy wa jẹ́ bá a ṣe ní fake Christian prophets fake Muslim prophets a ní fake ìṣẹ̀ṣe people náà tó jẹ́ pé agbára tó yẹ tí wọ́n á sọ pé àwọn ní wọn ò ní ṣùgbọ́n agbára kan wà tí gbogbo wa ní agbára nọ́mbà agbára modeling so èmi rò pé tá a bá rẹ́ni tí a bá kóra wa jọ pọ̀ tá a sọ pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà tó ń kálukú wa dẹ̀ ṣe ẹ̀tọ́ tí ẹnìkan bá dìde tí ò bá ṣe ẹ̀tọ́ tá a gángọ̀ pé irọ́ ò lè gbábẹ̀ yẹn lọ torí ọmọ ẹgbà ń bẹ̀ a lè jẹ́ kó rí irú ẹ̀ ṣe ìyẹn náà ó ṣe pàtàkì tó but láyé àtijọ́ ó ní ọ̀nà tí wọ́n máa gbé gbà láyé ìsìn sí láyé àtijọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí ó lè jẹ́ pé àdúgbò kan ló ti ń ṣẹlẹ̀ àbí oko kan ló ti ń ṣẹlẹ̀ àbí ìlú kékeré kan ló ti ń ṣẹlẹ̀ láyé ìsìn tí Yorùbá stretch from river Niger to river Volta ní common power bẹ́ẹ̀ yẹn mọ́ wọ́n lè ní locally but globally global Yorùbá land mi rò pé ẹnìkan lákòókò lè wá ṣe kankan tí ó ran ẹnìkan ní dídàhọ̀mí so but yóò mí pé a lè discipline àwọn èèyàn wa a máa bá ìgbà yìí tá a bá fẹ́ bá gbà lọ so it is a responsibility of you and me and others to create new method of accountability or methods tó máa jẹ́ káyọ̀ ṣe pé ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀yàbùsán o ẹni abíire ìrìnrú o ìwọ̀n gbọ́dọ̀ ṣe léyìí tó jẹ́ pé wọ́n ló máa wàásù fúnra pé ò gbọ́dọ̀ ṣe because of the models around you tí ò gbọ́dọ̀ gbọ́. We have to figure out how to bring accountability back, but not necessarily by the method of accountability of yesteryears. Bó ṣe yé mi mọ́ nìyẹn o. Ẹ ṣeun sà. Alàgbà Bashiru Anjolaya, ẹ káàbọ̀ sórí ètò yìí. Kí bàbá wọ Kíṣọlá kẹ́ máa múra sílẹ̀. Ẹ bá wa ṣe ní ṣókí fún bàbá Adébóyè. Ó dà ẹ káàbọ̀ ẹ kú ètò. Ọlọ́run máa jẹ́ àmàlékún bàbá. Àgbà yẹn á dalẹ̀ o, ẹ pẹ́ wa. Àgbọ̀ ní tán lórílẹ̀. Torí Yorùbá ní àgbọ̀ ò sí ìlú bàjẹ́. Balẹ̀ lékun ilé dahoro. Àwọn àgbààgbà kan tó kúnlẹ̀ Yorùbá. Olóṣọ wa darí woro báyìí. Bàbá èmi rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa àti ìfèsì àkọ́kọ́ ni pé Fúlàní kan ló ń pè ẹgbẹ́ Yorùbá ní ọwọ́ tá a wà yìí. mi ò mọ kíní yẹn kò mi ò mọ̀ bóyá. ẹ máa tọ́nu. ok. ẹ ló ṣe ń gbọ́ mi dáadáa sà. à ń gbọ́ yín o. Ó dà sà. Kò dẹ̀ ṣe yíbò ló fi àjẹ wa. Kọ́kọ́tà àti ìlú ní pé agbára Yorùbá wà lọ́wọ́ àwọn tó ń jẹ Yorùbá. Níwọ̀n bàbá àbádẹ̀ tí ìgbìmọ̀ agbára yìí padà. Instrument mélòó lẹ ní lọ́dọ̀ yìí? Kò sí fọ́lọ̀ nǹkan kan lọ́dọ̀ mi ń bíbá yìí. Ẹyọ kan péré ni. Ẹ jẹ́ tún sún síwájú pípín. Ṣé ń gbọ́ mi dáadáa sí sà? Nǹkan kan echo. Ohun echo ní ọ̀dọ̀ ẹnìkan bí. Bóyá èèyàn kan ló pé kíní torí èmi ò wo tẹlifíṣàn ni ò dẹ̀ wo kankan mi báyìí. Ẹ continue.
ó dáa so ìkan tí mi fẹ́ sọ ní lọ́rẹ́ gbógi ni pé bàbá èmi rò pé discussion wa ni pé agbára Yorùbá báwa ṣe fẹ́ gbà padà lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ yìí torí àwọn tágbára Yorùbá wà lọ́wọ́ ẹ̀ kò wúlò fún wa o tá a bá dẹ̀ tí ìyanjú yẹn bí akàn yín ibà sẹ́yìn àgbàdo ni kódé agbára wo sí lọ́wọ́ wa àwọn tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ wọn ò lò fún wa Ọlọ́run á jẹ́ ká kí Yorùbá kó nínú ohun ewu tá a kó sí yìí tá a bá dẹ̀ ṣọ́ra ṣe wọ́n ní tíyàn bá tètè gbọ́bọ̀ wọ̀gbẹ́ wọ́n á gbé ọ̀bọ wa wọ́n á gbé wọ̀gbẹ́ ní ìtọ́ ń bá lọ yìí bàbá ọgbọ́n wo la lè lò láti gba agbára wa padà torí tó wà ń bẹ nìyẹn níwọ̀n bá tágbára bá wà lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ yìí ojú kan ni Yorùbá máa wà Yorùbá dẹ̀ ẹ̀yin dẹ̀ ṣe sífítìsì wọ́n ní nǹkan kò lè sáǹtì tí nǹkan bá lọ́wọ́ ájú ẹ̀yìn ló máa padà sí ẹ̀yìn ni Yorùbá ń padà sí ẹ wòṣẹ́ tó ń bá wa jà káàkiri lérò pé báwo la ṣe fẹ́ gba agbára wa padà láti wúlò fún wa ẹ ṣé sà ẹ pẹ́ fún wa. I'm not going to answer the question with a question. I'm going to say, ó dọwọ́ rẹ àtàwọn ọmọ rẹ. We are ẹnu ẹ̀ la wà. I have no answer. That's what I'm saying. But I think if we join forces, we can develop an answer. In other words, àti ń bọ́rọ̀ ìbọ̀ ọdún mẹ́wàá ọdún mẹ́ẹ̀ẹ́dógún nìkan àti rí answer. Kò sọ pé answer ò sí, ó mì pa àti rí. So a gbọ́dọ̀ foríkorí ká fẹnukẹnu ká panúpọ̀ ká pẹnupọ̀ láti wá answer sí problem yìí. That's why we're all here. Now, is it tí n bá tẹ̀wá ní answer gan mi ò ní o. Tí n bá ní mi ò ní sọ síta bí yìí. Because nǹkan tí n bá sọ síta, àwọn tí ò ní jẹ́ ká jẹ yẹn ni yóò yẹn. Kò sí bá a ṣe lè ṣèṣà àwọn ọmọ sàwọn àtún wọn ní ẹwọ nǹkan tí ọ̀gbẹ́ni yẹn sọ ẹ jẹ́ ká lọ dìnnà mọ́ bẹ̀ yẹn. So principally ìgbàlá wa ò kì í ṣe on TV kò kì í ṣe on Zoom. Ìgbàlá wa ibi tí Zoom àti TV ti lè pẹ́pẹ́ ni pé ká kóra wa jọ pọ̀ kó jẹ́ pé nínú bá a ṣe àpéjọ wa yìí ní àwọn kan tí wọ́n ní the same kind of commitment tí wọ́n á pàdé níbì kan tí wọ́n á foríkorí tí wọ́n á ṣe ìlànà bóyá yìí náà ni ó lè jẹ́ yìí náà gan ni. This will be something done quietly somewhere outside of sight. How we get to save ourselves from the people who are working against us at home and abroad. It's not going to be anything that we can announce on the radio. It's going to be one of the things tí mo lè sọ síta. One of the things tí mo lè sọ síta. Ó ní nǹkan tá à ń pè ní ìdánilẹ́kọ̀ọ́. Ìdánilẹ́kọ̀ọ́ yẹn a gbọ́dọ̀ mọ right wa. About 20 years ago, around the time Bolage was killed, I proposed to Ẹgbẹ́ Ọmọ Yorùbá that we should have billboards lójú ọ̀nà tó ń lọ láti ìlú kan sí ìlú kejì. Billboard ẹ̀ á wà ń bẹ̀, nǹkan rẹ̀ tá a fẹ́ ṣe a máa picture ẹ̀ á wà ń bẹ̀. Ẹni tó ti ṣe eré a máa post ẹ̀ síbẹ̀. Ẹni tí ò ṣe dáadáa a lè mọ́ post picture rẹ̀ but àìṣe déédéé yẹn a máa post ẹ̀ síbẹ̀. Gbogbo ayé ń lọ láti Ìbàdàn lọ sí Èkó lọ sákùrẹ́ lọ sí Ọ̀wọ̀. Billboards àwọn káàkiri tí wọ́n bá ń gbàbẹ̀ kọjá, they will be learning lessons about what is beneficial to our people and what is not. That's, in other words, gbogbo wa ò lè mọ the same thing at the same time but owó olówó tọ́rọ́ tèmi dá sísì tẹ́yìn dá 90 nìkan dá tá a pa gbogbo ẹ̀ pọ̀ tá a fi ṣe billboard. Billboard is just one thing, no. Ìwọ tó gba tí wọ́n ní ìbò mọ̀ ń bọ̀ o tó sọ pé mi ò ní dìbò fẹ́ ní kankan àbí tí n bá gba sílẹ̀ márùn lọ́wọ́ ẹ̀ well tó bá gbẹ́ pé sílẹ̀ márùn níbò rẹ̀ worth ìyà tó máa jẹ for the next 4 years ṣé sílẹ̀ márùn rà á. How to orient people to act right, not to act
to act for self-interest but not selfish interest. Gbogbo wọ̀nyẹn, they are very complicated. Wọ́n ti dá lúrúpọ̀ mọ́ sápà fún wa ọjọ́ ti pẹ́. It will be difficult to sift them out, but it's not impossible. Orí it's not impossible ni àdúró lé báyìí. But if it's not impossible, energy will have to spend, resource will have to spend. That's what we have to find out among ourselves. How much committed we really are. We cannot be lazy about this kind of thing. In fact, laziness you are to a degree. Because irú paper independence tag by 1960, flag independence tag by 1960. 1960 compared to now was not bad. I mean, 1960 wasn't good, but now it's infinitely worse because at the relax nonsense. So American president kan mi ò ní forúkọ bò láṣìírí o, orúkọ rẹ̀ jẹ́ Thomas Jefferson. About more than 200 years ago. Kí ló sọ? Only eternal vigilance is the price of liberty. Àlejò kò wọ́ọ́rọ́wọ́ ká sọ pé nǹkan ti dòdò ti dé. No, we must always be on the lookout for people. Àwọn abanijẹ́ tí wọ́n fẹ́ bà nǹkan jẹ́. We must be on the lookout for them and challenge them as they are doing it. Kì í ṣe pé nígbà tí wọ́n bá ṣe tán tí gbogbo ti bàjẹ́ tán ká máa grumble. We must confront potential for things to go bad because the principles of thermodynamics says that what? I paraphrase, things will go bad unless we pay attention to them. So, ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀ yẹn because a máa bá ìgbà yìí ní tá a bá bá yí tiwa ti tán. Ẹ ṣeun bàbá, kó tó di pé a béèrè the next question bàbá, torí pé ẹ sọ fún wa pé ọmọ yín tó wá bá yín pé lọ sí New York. Ẹ jẹ́ kí n wò bóyá yẹ àmú lọ sí ẹdúró máa padà wá láàrin ìṣẹ́jú méjì. Okay. Ẹ ṣeun sir. So torí bàbá kan gbà láti ṣe emergency special guest wa ni wọ́n dẹ̀ ti sọ pé àwọn àlejò kan ti wà lọ́dọ̀ wọn tí wọ́n ń láti gbé lọ síbì kan kó má di pé a tún dá wọn dúró ní ọ̀nà tiwọn mo fi ní so ká má bá ètò wa lọ tí bàbá máa fi padà wá. Ó ní pé lẹ́ẹ̀kan sí abẹ́ gbogbo ilé wípé àlejò wa tí a ti sọ àlejò wa ò lè make nítorí network níbi tán wà Òṣogbo ní bàbá Araba bèsì wọ́n dẹ̀ ní network ò jẹ́ káwọn ráyè wọlé, so òun ló fà á tí Ọlọ́run bá wa ṣe emergency guest speaker. Ẹ ṣeun. So ọwọ́ mẹ́ta wà lókè tí bàbá bá dé tí wọ́n bá ní àyè ìwà fún wọn láti continue àsáré pé yìí láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Bàbá ròpọ̀ eré kó tó di pé bàbá padà wá, ṣé ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ fi tó wa létí? Tó bá dẹ̀ jẹ́ pé kí sáré engage wa, ẹ jọ̀ọ́ ní ẹgbẹ́ ìlànà Canada ní àwa tó ń ṣe ètò yìí oṣooṣù la máa ń ṣe town hall meeting ní Saturday tó bá parí oṣù, òun la máa ń ṣe town hall meeting wa. A dẹ̀ máa ń gbé àwọn àlejò ní oríṣiríṣi wá. Kókó tó wà bẹ́ẹ̀ ni pé ọmọ Yorùbá ni a máa ń gbé wá sí orí ètò wa. A ò dẹ̀ kí ń fi ojú ẹgbẹ́ wò. Ọmọ Yorùbá táwa bá mọ̀ pé ó ń ṣe bẹbẹ ní ọ̀nà tí wọ́n wà, òun náà la máa gbé wá síbí. A ò ní ẹnìkan láti jẹ́ ọmọ Ìlànà, ẹnìkan láti jẹ́ ọmọ ti ẹgbẹ́ kan bì kan. No. Tí wọ́n bá ṣáà ti jẹ́ ọmọ Yorùbá tá dẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe bẹbẹ ní ọ̀nà tí wọ́n wà, òun ni àwa máa gbé wá síbí. So a dúpẹ́ nítorí pé a pè yín, a mọ̀ pé tá bá tún pè yín nígbà míì ẹ máa dá wa lóhùn. Ẹ ṣé gan ni. So ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, a fàyè gba àwọn tí ó lè darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí wọ́n contact wa. Email address wa ò difficult. Email address wa is just
ìlànà Canada chapter tí wọ́n kọ pọ̀ mọ́ra bẹ́ẹ̀ yẹn ìlànà Canada chapter ìlànà Canada chapter @gmail.com ó ní email wa. Ẹni tó bá ní nǹkan kan tí ẹ fẹ́ bá wa sọ ẹ fi ránṣẹ́ sí wa, a máa dá yín lóhùn. Ẹni tí ẹ bá dẹ̀ mọ̀ pé ó ń gbé Canada tí ẹ rò pé ó fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fún wọn ní email address wa kí wọ́n join wa. Ẹ ṣé gan ni. Bàbá ti padà wá. Bàbá kí ni? Mo ní ìyá rẹ̀ ló máa gbé lọ sí kinní. Oh, okay sir. Wọ́n ní kí n padà wá síbí. Okay, so ṣé ó tẹ́ yín lọ́rùn sà, ṣé ẹ ká continue? Ó tẹ́ mi lọ́rùn. Mo jẹ́ kó níyà. Ẹ bá wọn létí pé àní ní meeting ní December, ó tó di January àní town meeting December, ẹ bá a sọ fún wọn. A máa decide yẹn ní àárín wa. No, àwọn kan máa ń join tí ti ìbéèrè tí wọ́n kàn máa ń wá. Okay, tí wọ́n bá ti rí advert wa ní àárín ọ̀sẹ̀, ní àárín oṣù, a mọ̀ pé a ní torí December activities máa ń pọ̀ December. Òun la fi ń wò pé bóyá a ò ní ṣe tán all meeting tí a máa ń ṣe ta máa ń ṣe lóṣooṣù ní December. So ẹ jọ̀ọ́ bó ṣe jẹ́ nìyẹn, but títí ìparí ọ̀sẹ̀ tí a máa mú yìí, a máa yanjú yẹn, a dẹ̀ máa fi tó gbogbo ilé létí pátápátá pé kò ní sí town hall meeting. Tí ẹ bá ti rí flyer wa fún oṣù December, a ṣe town hall meeting nìyẹn. Ẹ ṣé gan ni, torí gbogbo àwọn activities tó wà láàrin period yẹn ó ní ó fà kó má di pé a máa pè àlejò tí wọ́n nílé mèkẹ́. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun. Bàbá Òkèṣọlá. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Ní àkọ́kọ́ mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìlànà Canada chapter. Ẹ ṣé gan, a dúpẹ́ torí dúpẹ́ gan o. Ẹ ṣé àwọn ètò tẹ́ gbé sílẹ̀ yìí. Ọ̀tọ̀ ní pé ẹgbẹ́ oníkálukú wà tó ń ṣe, ṣùgbọ́n àwọn ètò tẹ́ gbé sílẹ̀ yìí, Olúwa Elédùmarè á túbọ̀ jẹ́ kẹ́ máa tẹ̀síwájú sí o, gbogbo wa máa tẹ̀síwájú. Torí ó ń jẹ́ ẹ̀kọ́ ńlá fún wa, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìwúrí gan. Pàápàá jùlọ àwọn bàbá wa tẹ́ ń gbé wá sórí ètò yìí, ó ń jẹ́ ìdùnnú gan. Nígbà tí a wà ní kékeré, wọ́n máa ń pa ìtàn fún wa. Àjókòó lábúlé, wọ́n á máa pa ìtàn, orí wa máa wú. Ṣé rí nǹkan táwọn bàbá yìí bá wa ń sọ, orí ọ̀fẹ́ ńlá pátápátá la ní o. Nídìí èyí máa mú wá nímọ̀ràn wípé kẹ́ jọ̀wọ́ ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa rìkọ́ọ̀dù àwọn bàbá tẹ́ ń gbé wá yìí, torí wọn ò ní wà pẹ̀lú wa títí ayé. Ọlọ́run á jẹ́ kán pẹ́ fún wa títí. Orí ọ̀fẹ́ ńlá la ní. Ẹ jọ̀wọ́, mi wá mọ̀ bóyá àwọn program yẹn máa ń rìkọ́ọ̀dù ẹ̀, torí àwa míì a lè build up, a lè kọ́lé sórí foundation yìí ní ọ̀nà míì táwa náà tó máa rò wípé báwo la ṣe lè mú kíní, báwo la ṣe lè mú lò tó jẹ́ pé ó máa jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ bí ìtàn tí àwọn àbúrò tán wà lẹ́yìn wa tí wọ́n máa gbọ́. Torí táwọn bàbá yìí tán bá dàgbàdàgbà tí wọ́n bá lọ, irú àwa tán bá sọ̀rọ̀ tá àdẹ́ ń ṣọmọdé mọ́ yìí, tó jẹ́ pé ń ṣe lanú lẹ̀ tá a jókòó tá à ń wò bí ọmọ primary school tó ń rí tàn fún. Tá a bá lé orí ọ̀fẹ́ láti rí àwọn bàbá yìí mọ́ láti gbọ́, ṣùgbọ́n tí a bá rìkọ́ọ̀dù ẹ̀ síbì kan, ó máa wúlò gidi gan. Èmi dúpẹ́ lọ́wọ́ yín o. Mo ti sọ nínú irú ìpàdé báyìí rí, mi ìdẹ̀mọ̀ bóyá wọ́n ń rìkọ́ọ̀dù ẹ̀. Àwọn journalist wa tọwọ́tọwọ́ ni mo fi. A máa ń rìkọ́ọ̀dù àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, orú àwọn bàbá àròpọ̀ ire, àwọn bàbá Ọmọborí Owó, àwọn Kóìkì, wọ́n máa ń bá wa gbé àwọn ètò wa live. Ṣé rí bá ṣe ń ṣe sí, wọ́n ń show ẹ̀ live lórí YouTube channels. So tí a bá máa ní ìdí ẹ̀sà, bóyá a máa rà ní o, bóyá ẹ máa fún wa ní o, láti lè build on it. Kí torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn bàbá wa wọ́n ti sọ fún wa, wọ́n ní àwọn òbí wa wọ́n ti rán wa lọ sí iléèwé, wọ́n ti sacrifice. Àwọn òyìnbó pé wọ́n pa òwe kan lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀yìn kinní kan ló máa ṣẹ́ igi tí wọ́n máa fi sè. Wọ́n ti mú technology sílẹ̀. Táwa náà tá bá fẹ́ lo àwọn nǹkan tá gbé sílẹ̀ yìí, àmì nǹkan tẹ́ gbé sílẹ̀ tí lànà tó gbé sílẹ̀ yìí, táwa náà tí a bá fẹ́ bìdìlé lórí, tá bá máa nídẹ̀ láti lè béèrè bóyá fẹ́ rà ní o, bóyá yí ó máa wúlò ní o, láti lè fi kọ́ kí báwa ṣe ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí, àwọn tó tún kéré sí wa, ibi tá bá lè gbọ́pọlọ sílẹ̀ sí, bóyá ìlú dèlú ni o, bóyá ìgbèríko dèríko ni, tó máa rí àwọn bàbá yìí, àwọn bàbá Akíntóyè, àwọn bàbá tó bá wa ń sọ̀rọ̀ yìí, àti bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀wọ́, nǹkan tèmi ní láti fi kún nǹkan tá à ń sọ yìí ni ó ṣe kókó, ó ṣe pàtàkì gan, bìkọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí,
àti bí bàbá ṣe ń sọ̀rọ̀ àti àwọn ìlànà tó wà ń bí àwa náà bá ṣe lè jẹ́ ká lè evangelize èèyàn àwọn èèyàn kán dẹ̀ máa gbọ́ fọmọ láti ẹnu àwọn tí ó sọ fún wa kán máa rí wọn kán dẹ̀ máa gbọ́ ó ṣe pàtàkì. Bàbá Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa o, ẹ̀yin ìlànà adúpẹ́ gidi gan o, Ọlọ́run á jẹ́ ká Ọlọ́run Elédùmarè á gba ilẹ̀ Yorùbá fún wa o, àní kú sọ́nà bí èéfì o, ẹ ṣé adúpẹ́ o. Ẹ ṣeun bàbá Òkèṣọlá, ẹ ṣé gan ni, ẹ ṣeun. A máa pe ọwọ́ bàbá Julius wà lókè àti alàgbà jẹ́ ìgbébẹ̀, a máa pe alàgbà Michael Olúwafúnmilọ́lá, alàgbà Michael Olúwafúnmilọ́lá, ẹ bá wa sọ̀rọ̀. Ṣé wà ń bẹ̀? Yeah, mo ń bí sà, ṣé ń gbọ́ mi sà? Okay, ó yẹ bá wa sọ̀rọ̀. Yeah, a kó akitiyan ojú ní ti gbogbo wa. Àmín. Yeah, because ó ti ń déwájú nísìnyí, ó ti ń dẹjọ́, and àdéhùn wòye pé ká máa ṣe díẹ̀díẹ̀, and nínú òyìnbó àwọn gọ́ọ̀mẹ̀ntì òyìnbó wọ́n mọ̀ yìí pé àwọn terrorist wà. Ṣé ń gbọ́ mi? But àwọn tí wọn ò ṣe terrorist ní Nàìjíríà, àwọn tó ń da Nàìjíríà rò wọ́n mọ̀ wọ́n gangan ejò lọ́wọ́ nú. Tí a bá pè wọ́n ní terrorist, àwọn òkè ọya wọ́n máa káńtà wa, wọ́n ní kí wọ́n máa ní mọ̀ ní terrorist, and àwọn gọ́ọ̀mẹ̀ntì mọ̀ terrorist, àwọn tí wọn ò ṣe terrorist wọ́n ń pè ní terrorist. Ok, ó mi yí pé aláṣẹ ló máa ti ṣe ara ẹ̀, but ibi tá a bọ́rọ̀ dé báyìí nísìn àwọn ọ̀rọ̀ máa tan ara mọ́, because gbogbo ara mọ́mi tó gún tí ń ja Yorùbá. Tí a bá rẹ́dí àti ìjà ogun yẹn, mi sọ pé ká gbé mọ́ òun kọ́ ni mò ń sọ, gẹ́gẹ́ ọgbọ́n Yorùbá láti ìjà ogun yẹn gẹ́gẹ́ bí ọgbọ́n Yorùbá, àkọ́mọ́ wá every month, àkọ́mọ́ discuss àti máa padà ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ agitators nínú Yorùbá sì tó jẹ́ àwọn social media agitators wa, bí nǹkan bá ṣe ṣẹlẹ̀ ní abúlé kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tí nǹkan ṣẹlẹ̀ sí ni wọ́n máa pè wọ́n ipe ẹ bá wa cover flan tí wàá pa wá. Ibi pẹ̀lẹ́pẹ̀ náà láti mú ọ̀lẹ jẹ. Tí a bá ní abúlé tí àwọn tó wà lábúlé tí wọ́n lè mọ bó ṣe máa dọ́gbọ́n ara wọn láì fi tìjọba pè, àwa ni òfin mú nílẹ̀ Nàìjíríà, kò mú àwọn òkè ọya, kò mú Fúlàní. So I will repeat, ó dẹ̀ repeat ara ẹ̀ from time to time. So ọjọ́ òun la fẹ́ ṣe yẹn gbà, èmi kàn ń bẹ̀ wá ká rọ̀ wá ní, torí ta mọ̀ pé everywhere ló ti ń ṣẹlẹ̀ o, kò ń ṣe lórí platform bí nìkan, mo kàn sí generally ni nǹkan tí à ń rí ni nǹkan ta complain last year 2 years ago, òun náà láti ń ṣe up to now. Tó bá dé wọ́n ti dé o, wọ́n fẹ́ pa wá o, àtúngbé sórí kinní. Ṣé a ò ní ọgbọ́n mìta lè lò ní? Ṣé pé ilé onídòdó ni ẹ tó máa jẹ àbáyẹnsọ Yorùbá yẹn wá bínú o, ta máa fọgbọ́n sí ọgbọ́n Yorùbá. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé irú mo rí nǹkan tí wọ́n sọ tí wọ́n tẹ̀ send to the platform tí àwọn UK tán ní ìkan àwọn Islamic States wọ́n dárúkọ Nàìjíríà náà sí. Ẹ jẹ́ ká ní àwọn bíi àwọn Yorùbá forum kan, bóyá àwọn elder forums ní tí wọ́n bá máa káńtà nǹkan bẹ́ẹ̀ kíákíá. Bí àwọn UK bá gbé nǹkan jáde, káwọn náà kátà gbé nǹkan jáde, bóyá sórí Punch ní or any other place, means ta lè fi mọ̀ yí pé a máa ètè pronounce ẹ̀ síta, káwọn èèyàn lè mọ̀ yí pé a ò ṣara Nàìjíríà, à ń ṣe Islamic state ní Nàìjíríà, a dẹ̀ ń ṣe Christianity state ní Nàìjíríà, or I don't know. So kàn mọ̀ yí pé Yorùbá dúró gẹ́gẹ́ bí Yorùbá, torí tí àbá máa káńtà wọn díẹ̀díẹ̀, tí ẹ bá fi sílẹ̀ kí ọjọ́ gorí ẹ̀ lọ, ó máa affect Yorùbá tó bá yá, wọ́n nígbà tó ń sọ a ò sọ̀rọ̀. So nǹkan tí mo sọ ni pé ká náà tó máa káńtà wọn kíákíá, tó bá gbé nǹkan mẹ́rin jáde káàtì gbé jáde nínú pépà, bóyá pépà Yorùbá ni wípé Yorùbá dá dúró, wípé Yorùbá ò sí nínú Islamic State. Gbogbo ọpọ́n tó ń dá náà nìyẹn, tó fẹ́ ba ọ̀rọ̀ oko wa jẹ́, tí Sunday Igboho dìde tó fẹ́ mú wọn as terrorist. Àwọn tó dẹ̀ jẹ́ terrorist nílùú, gbogbo wọn mọ̀ wọ́n, àwọn olórí Yorùbá gan mọ̀ wọ́n, a ò dìde. So tí a bá ń wòye pé
àbá dìde sí nǹkan tó ń ṣe wá ó dangerous àwọn ọjọ́ iwájú àwọn ọmọ wa ẹlòmíì gan ọmọ ọ̀run sáré wọ́n máa ṣe é pè fún ni tí àbámọ̀ tá máa ṣe ń sìn àwọn tá máa ṣe lè mí sí wípé òkè agbọ́dọ̀ mọ̀ ilé ìṣọ̀rọ̀ ìbọn kan ṣọ̀rọ̀ ìdà ọgbọ́n ta lè dà fáwọn àwọn tó wà nínú abúlé kọ́ máa ṣe ọgbọ́n Yorùbá kò ní kọ́ máa parọ́ síta kọ́ máa cover nǹkan má ti ṣe bí Fúlàní bá yọkọ̀ yìí ẹ náà ẹ dín pẹ̀lú wọn indirectly underground kọ́ fi ṣòkú òru ìyẹn bẹ́ẹ̀ báwọn kan bá sọ pé àwọn UK àwọn náà tó wá débi tó dé ibi tá dé lónìí sìn tó bá gbé nǹkan jáde ní the name of Nigeria kan náà nǹkan tó máa counter instantly ó mọ̀ wá record ọjọ́ iwájú ṣé tó máa lọ ọ̀rọ̀ bí a jẹ́ Islamic state ò sí ń bẹ̀ ọ̀ a jẹ́ Pope state ò sí ń bẹ̀ tí ò bá dá dúró ni ẹ̀sìn náà tó gbé wá náà bá fi dáyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá èrú so ọ̀rọ̀ mọ́ ìbẹ́ẹ̀ lọ thank you sir. ẹ ṣé gan ni ìmọ̀ràn lẹ fún wa ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Bàbá ọwọ́ àwọn méjì tó wà níwájú yẹn mo fẹ́ yẹ̀ díẹ̀ fúngbà díẹ̀. Alàgbà Akẹ́jù, Reverend Akẹ́jù, ó yá ẹ bá àwọn bàbá sọ̀rọ̀ kí n tó wá pé bàbá àròlé. Ẹ má bínú kí bàbá Akẹ́jù tó sọ̀rọ̀ sà. Bàbá wa tó sọ̀rọ̀ ṣáájú bàbá tí wọ́n sọ̀rọ̀ tán yìí. Ẹ ṣé ẹ kú làákàyè inú mi dùn sí nǹkan tẹ́ sọ yìí. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n á wò pé kò sí respond lórí ọ̀rọ̀ yẹn. Báwo ni record báwo lẹ ṣe lè rí ṣé ẹ máa sanwó fún rárá báwo lẹ ṣe lè rí ó rọrùn tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa tẹ́ ẹ bá táìpù tẹ́ ẹ bá sọ pé kàn jẹ́ lórí Google kan tẹ́ ẹ sọ pé Yorùbá Kingdom TV gbogbo town hall meeting tá à ń ṣe ń bẹ̀ pátá àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ wọ̀nyí ìfún gan àwọn ìwé tí Yorùbá ti ṣe àwọn ìgbìyànjú tá a ti gbà gbogbo ẹ̀ pátá òun ló wà ń bẹ̀ ẹ ṣe a lè download ẹ̀ kì í ṣe owó ẹ tẹ̀síwájú sà. Ẹ ṣeun bàbá ròpọ̀ rẹ̀ Reverend Akẹ́jù. Ẹ ṣé gan sa ẹ kúrò lẹ́mú kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Mo kàn fẹ́ sáré jẹ́ kí gbogbo ilé mọ̀ nǹkan kan mo fẹ́ clarify ẹ̀ kó yé wa mo dẹ̀ fẹ́ kí a lọ ṣe research ẹ̀. Tí mo fẹ́ clarify ni pé ọ̀rọ̀ Islamic nation tí à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan any nation tó bá wà ní Islamic nation tó jẹ́ either you are a permanent member or you are an observer nǹkan àkọ́kọ́ tẹ́ máa fi dá wọn mọ̀ ni pé ẹ lọ wo currency wọn paper currency wọ́n máa ti sign ẹ̀ pẹ̀lú kéwú. That is it. Ẹ lọ wo Nigerian currency yín kéwú wà ń bẹ̀ ó dẹ̀ nítumọ̀ nǹkan kéwú yẹn nítumọ̀. So that is a sign that one, you are an observer or you are a member of OIC. Nígbà kan tí arákùnrin kan jẹ́ olórí wa ìfẹ́ dárúkọ òun ló wá dé tó wá sign wa in nígbà yẹn wọ́n fẹ́ dẹjọ́ òun fúnra rẹ̀ ló dé tó sign wa in as a member of that organization ìyẹn ọ̀gágun tó lọ lára àwọn president wa. So for us to be saying pé is Nigeria part of OIC or not, we are there. We are there for a very long time. We have been an observer until when one of our presidents signed us in permanently. So I'll find out. So for us now to send a representative for their meeting, it could join anybody lójú. Àwọn tó mọ̀ nílẹ̀ Yorùbá wọ́n mọ̀. Torí àtẹnujẹ, torí pé wọ́n fẹ́ sọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn. They accepted it. Now UK kò ní kó wà ń bẹ̀ bọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ọ̀gbẹ́ni wa ìjẹ́ ń bí ìbàyẹn ni kó lọ mẹ́ndù ó mọ̀ bó ṣe máa bá wọn sọ̀rọ̀ ní ọ̀hún yẹn láti parí ìjà tó ń lọ. Ìyẹn former president wa bí David Cameron wọ́n choose ẹni UK ò sí ní OIC òun ní nǹkan kan tó fẹ́ ṣe láti make sure pé wọ́n parí ìjà tó ń lọ láàrin Israel àti àwọn Hamas òun náà ṣe gbé ọ̀gbẹ́ni yẹn padà wá toró ti ṣe president tiẹ̀ kọjá minister tiẹ̀ kọjá wọ́n lọ wú jáde níbi tó wà ní wọ́n dẹ̀ ránṣẹ́ yẹn
òun ló wá lọ sọ pé nǹkan báyìí ló yẹ ká ṣe tí wọ́n fi rán òun gan níṣẹ́ yẹn. Òun ló wá connect gbogbo àwọn important nations tó wà ní OIC tán lọ fi ṣe meeting. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹni bá sọ pé Nàìjíríà kò sí ní OIC, ẹ jọ̀ọ́ ẹ ṣe research ẹ dáadáa. Mo dánu dúró ná, ẹ ṣé. Ṣé mo lè sọ? Ẹ ṣeun. Ṣé mo lè béèrè ìbéèrè ọ̀rọ̀? Bàbá Adébóyè, continue sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ṣe research kékeré kan. The Nigerian pound, not naira, tan low before they changed to naira. That is, where till 1969, where till 70, I don't remember. 73. 73, okay, ẹ ṣeun. Mo fẹ́ ká wo currency yẹn. Paper money ni mo sọ yìí o. Lápàdé la máa ń pè nígbà yẹn. Ṣé kéwù wà níbẹ̀? Ìdí ẹ̀ tí mo fi béèrè question yẹn nìyí o. Kéwù is a language of the Arabs. The same way that English is the language of the Europeans, and they were all colonizers and abusers of our people. I mean, separate them from religion. In other words, if the North did not learn to read and write European language, but they learned a foreign colonizing language that also was used in their religion. And the South did not learn Arabic language, but they learned European language, and it is a language of their religion. Somebody would think that it is a balancing act to have those two foreign languages reflect in the money. That would be the argument. I know what we are worried about is the religious part. But our argument cannot obviate Arabic without obviating English. Our argument cannot be that way. Our wishes will be that Yoruba be a nation. When we are a nation, we will have our currency reflect our culture and everything else. But ká sọ pé tí kéwú bá ti wà níbì kan, Islam wọ bẹ̀. No, there are Arabic written documents that have nothing to do with Islam. It is a language of a people. It was their language before Islam came out. What they are saying, which is wrong for us, is that they have permanent colonial overlordship over us, both English and Arabic. Not one of them, and we can't say one and not the other. We cannot do that. I mean, in an argument. Yes, sir. But as far as national jealousies are concerned, colonization and what have you, they are both wrong. They are both abusers. Preferring one abuser to another is not kosher. If you cannot dispense with both of them, then what? Now, to the extent that they were calling a group of people meeting in England, Islamic states, and they call Nigeria that, yes, we must fight it. Because the Nigerian constitution, bad as it is, does not create a religion for the people of Nigeria. So to the extent that we can use that as an instrument of, no, we are not an Islamic nation. We are not an Islamic country. Nigeria is not a nation. It's a country. Nations speak one language. So to say that Nigeria is a nation and an Islamic nation just because Babangida roped us into being part of, I mean, that's something that happened during a military era. Part of what we want to correct. If we are, while we are fighting to be an autonomous, independent nation that is also a country, Yoruba, we can at least fight that what we are subjugated to is not being modified on a daily basis to our detriment.
To call Nigeria an Islamic country is worse than the constitution that we have already, because the constitution that we have already said what? That it's not, that there's no state can adopt a state religion, nor can Nigeria. So why allow them to get away with that? So ẹni tó sọ̀rọ̀ ṣáájú tó sọ pé ká protest ẹ̀, ká kọ̀wé lórí ẹ̀, ká ṣègbà lórí ẹ̀, ká má panu mọ́, is very right. But let's not be trapped by one imported idea or another when both of them are doing us, have been instruments of, the religion themselves may not be doing us harm, but they have been instruments of abuse. They've been used by racist people as tools for our subjugation. That includes whatever Fulani do, whatever Arabs do, whatever Europeans do, whatever anybody do, because kò sẹ́ni tó nífẹ̀ẹ́ wa lọ́kàn nínú wọn. Kókó tó wà ń bẹ̀ lẹ́tí sọ yẹn bàbá. Ara tí wọ́n ni wọ́n ń ṣe. Ẹ ṣeun sir. If I colonize England today, gbogbo wọn ni wọ́n sọ ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ni, alàgbà Julius. Ẹjọ́ sá, ẹ jẹ́ kí n sáré fèsì sí nǹkan tí dáàdì sọ. Ok, ó yá ẹ sáré iṣẹ́ bá wa ṣe pápá. Mo dúpẹ́ lọ́wọ́ dáàdì dáadáa pé wọ́n sọ̀rọ̀, mi ò gbọ́ wọn lẹ́nu. Mo fẹ́ kí kẹ́nìkan Google ẹ̀ tó bá possible. Ẹ rí i pé kẹ́bìrì question lọ́wọ́ Google pé did Babangida send us into OIC? A sọ fún yín pé OIC 1986 ni a di full member tí Babangida send wa yín. So that is what I want to say. Sorry. Wọ́n ti sọ sí pé Babangida ló sign wa yín. Bàbá ti sọ sí. Bẹ́ẹ̀ni. Ìyẹn nídìí. Ẹgbẹ́ sà, ẹgbẹ́ sáré sọ̀rọ̀ sà. Lórí nǹkan tí ẹni ẹ ń sọ. Hold on, alàgbà Michael, hold on. Ẹ jọ̀ọ́ bàbá wa yẹn náà, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ àgbà bẹ́ẹ̀ ń gbàgbà ọtí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àwọn èèyàn wá. Dáàdì ti sọ̀rọ̀. Ẹyin ká fọ́nà kan títí dáàdì sọ. Dáàdì sọ pé ká kan síta. A fẹ́ mọ̀ bóyá IBB ni. A ò fẹ́ IBB náà yé wa. A ò fẹ́. Bàbá Michael. Bàbá Michael láti gbọ́ gbogbo nǹkan tí wọ́n ti sọ. Èmi ò support ẹ̀ sá. Bàbá mi ò support IBB. Kò ṣe pé mo support nǹkan tí IBB ṣe. Kò sẹ́ tó support IBB so. Tó bá dọ́dọ̀ wa, tó bá padà sọ́dọ̀ wa, à á sọ̀rọ̀. Bàbá Julius. Ẹ ṣé. Ó yá, ẹ ṣe ní pápápá 2 minutes. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú, ẹ ṣeun gan. Àgbà yín ó dalẹ̀ fún wa bàbá. Ìbéèrè mi ni pé ìkíní, àwọn tí wọ́n láwọn ṣàdarí ìlú yẹn ń sìn, tá a bá mú àdálẹ̀ pé kí wọ́n dúró lórí ẹ̀ kí wọ́n fi búra pé ṣáwọn ó ṣèjọba dáadáa, ṣáwọn ò ní jalè, ṣáwọn ò ní ṣe. Gbogbo wọn ló ní rárá, láyé kí á ní wọ́n sáré nà bá Bíbélì síwájú tàbí wọ́n mú Kùránì síwájú. A sì mọ̀ wípé irọ́ náà la bá ń díẹ̀. Ǹjẹ́ ó ṣeé ṣe ká da gbogbo eléyìí dànù? Ra mo mọ̀ pé tàbá ní kí wọ́n fi ṣọ̀pọ̀nà búra àbí kí wọ́n dúró lórí àdá kí wọ́n fi búra kí wọ́n tó bẹ̀rẹ̀ ìjọba wọn. Gbogbo pálapàla tó ń ṣe kíákíá ni ó kásẹ̀ lẹ̀. Pàápàá jùlọ tógun bá ti dá sẹ̀ríà fún kìíní tó dá sẹ̀ríà fún kejì. Kíá ni ó kọ ara ọmọ àwọn bọ̀ṣọ́. Ǹjẹ́ ó ṣeé ṣe ká padà sígbà àtijọ́ yìí? Ìbéèrè mi àkọ́kọ́ nìyí. Ìbéèrè mi ẹ̀kejì náà ó tún fẹ́ fara pẹ́. Ẹ̀yin lẹ́wàá bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí yín fún wa. Mo mọ̀ pé bàbá Wándé Abímbọ́lá wọ́n dálé ẹ̀kọ́ ìṣẹ̀sílẹ̀ tó jẹ́ pé àṣà àti ìṣe Yorùbá àti ìṣẹ̀ṣe ẹ̀kọ́ Ifá náà ń kọ́ ń bẹ̀.
nígbà tẹ́yìn ń dàgbà bóyá tá a bá sọ pé a rí 100 tó ń lọ sí irú ilé ẹ̀kọ́ yẹn nísìnyí báyìí bóyá la lè rí 20 tó ń lọ bẹ̀ lọ́dún kí la lè ṣe torí díẹ̀díẹ̀ àṣà àti ṣe wa ń parẹ́ lọ nìyẹn. Bàbá Adéní ṣe ẹ gbọ́ nǹkan tí wọ́n béèrè sẹ́. Mi ò gbọ́ dáadáa tẹ́ bá paraphrase fún torí I must confess I was looking for the British West African pound so that you can see the Arabic on it before independence. Okay. I've already sent it to you, sir. Yeah. Okay, sir. Yeah. Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé. Ẹ bá wa ṣe pápápá táìmù ń lọ. Mo ti béèrè bàbá mi ìbéèrè mi àkọ́kọ́ ni pé ṣó ṣeé ṣe ẹnikẹ́ni tó bá fẹ́ ṣèjọba lé wa lórí kí wọ́n máa fi àṣà àti ṣe ìbílẹ̀ kí wọ́n máa fi búra fún wọn bí ìṣọ̀pọ̀nà bí ayélálá bí Ògún ṣó ṣeé ṣe. Ìbéèrè mi ẹ̀kejì ni pé ṣó ṣeé ṣe ká rí i pé irú ilé ẹ̀kọ́ tí bàbá wa dé Arúgbọ́lá dálẹ̀ tí wọ́n ti ń kọ́ Ifá àṣà àti ìṣe àti ìṣẹ̀ṣe Yorùbá kàkà kí àwọn tí ń lọ bẹ̀ lọ́dọọdún kó mọ̀ pọ̀ sí ní ṣe náà ń dín kí la lè ṣe tá a fi rí i pé ní ṣe náà ń pọ̀ sí lọ́dọọdún torí àṣà àti ìṣe wa ń parẹ́ lọ díẹ̀díẹ̀ ni kí la lè ṣe. Ọ̀dà number 1 èmi ò rí nǹkan tí a lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ fún ìṣẹ̀ṣe ju mọ́dẹ́lì lọ. Ẹ jẹ́ kémi ò fira mi ṣe example. Tí mo bá lọ sí ilé lónìí tí mo kọ́ àti bàbá tí wọ́n máa gbé tí mo sì bẹ̀rẹ̀ sí lọ sí school bó ṣe once a month ni ní ilé ẹ̀kọ́ tí Àwíṣẹ́ kọ́ sí ṣé Ọ̀yọ́ ló wà tí mo ń lọ bẹ̀ tí mo dẹ̀ mú àwọn pressmen èmi ni Daily Times mi kú mọ̀ bí Daily Times wà bẹ́ẹ̀ mọ̀ Punch ni o Nation ni o TV West Africa Western region any kind of medium for the people ìròyìn Yorùbá and so on tí mo lọ síbẹ̀ tí mo jó ìjó tí mo ń sọ yìí ìjó kìíní ni ó èso fi gángan kọ́ religion. Okay. Èrù ní fáńfẹ́. Ifá òfò lékun o, Ifá òfò lékun. Ẹ mọ fowó olè kún wo Ifá tí mo jó. Ṣé wọ́n á sọ pé kúrùntù ni mímí ò mọ nǹkan tí mò ń ṣe ni? By the grace of God and the goodwill of men, I'm a math professor, head of department, all the kinds of things that I sọ pé tó lọ sí school ṣe, mo ti ṣe. So wọn ò ní sọ pé torí tí mo ṣe ń ṣe yẹn ni pé kúrùntù ni mí. It will be a model for what anybody can do. Ìwọ tó kí ni fáàrí ìwọ tó ka Sansis tó sọ pé ò lè dáko nígbà tí professor bá ń gbégbàdo. I think it is modeling. I think it's modeling that we have to be committed to doing. Okay, sir. Tá a bá ṣe yẹn, ṣé èmi àwa márùn-ún àwa mẹ́wàá even 1,000 ṣá máa kóra wájú a máa kọ constitution fún Nàìjíríà ni? No! So tá a bá sọ pé kí wọ́n máa fi Ṣàngó búra, ṣé ẹni tó wà ní Northern region náà fi Ṣàngó búra? Tá a bá lè sọ pé wọ́n gbọ́dọ̀ recognize ìṣẹ̀ṣe as a religion. That will require a referendum
ẹ má jẹ́ àtàrà wa jẹ bẹ́ẹ̀ bá ṣe referendum lónìí tẹ́ sọ pé kí Yorùbá ó dìbò bóyá wọ́n fẹ́ fi Ṣàngó búra àbí wọ́n fẹ́ fayé lálá búra, you will lose. In fact, it will take a long time before you can purge inferiority complex out of our people. Our inferiority complex says, ẹ̀sìn tiwa ọ̀dà tó kò ní gbé wa dé ìjọba ọ̀run. They preached that for 500 years. How do you counter that in 500 days? I mean, if you are going to be realistic. Tí Ọlọ́run ṣàǹfààní fún tójú wa ti là pé ọ̀fẹ́ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni ó dìbò against that because we are still suffering from the complex. I'm not saying that if you are a Christian, you are wrong. I'm saying that you have been told that any other way of visualizing things will not get you to the kingdom of heaven. Kódà Ọ̀túnba Òsénì ọbẹ̀ lọ ìjọba ọ̀run àbí. So let's be realistic. Ìjà tá a bá lè win ká postpone. Ìta bá lè win ó ní mo fẹ́ ká engage in from the beginning and then expand over time. We can win modeling because self-presentation. Kò síbi tí mi ò lè lọ nílẹ̀ Yorùbá kí n jójó Ṣàngó àbí Ọya àbí whichever way I know how to dance it, I will showcase it and say, èmi tí wọ́n follow, I was baptized in a Christian church at age 2 weeks. And I know the Bible from the beginning to the end. So I should be a Christian. And I know a lot of Islam. I have the Quran here that I read once in a while. So bottom line, tó bá yé wa kọjá bó ṣe yé àwọn òbí wa, then we must demonstrate it by modeling. Ẹ ṣeun sà. Ẹ ṣeun bàbá. Ẹ ṣé sà. Ẹ jẹ́ kí ọwọ́ ti pọ̀ lókè rẹpẹtẹ, so ẹ jẹ́ kí n pe alàgbà Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì. Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì. Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì àgbà mi lójú o tó ní bọ́ ẹsẹ̀ bu ọtọ́ ni. Mo kí gbogbo lé, mo ti fẹ́ sọ fún prof pé mo ti book tíkẹ́ẹ̀tì ọ̀run rere nítorí nílẹ̀ Yorùbá àwọn nǹkan tó fi measure ẹni tó máa wọ̀jọba ọ̀run ó ti bẹ̀ lórí pé irú èèyàn ò lè jẹ́. Ṣé àpá àrínú ara wa? Irú èèyàn ò lè, irú wa ò lè ń kú. But somehow àwọn èèyàn á rí pé ọmọ yìí jọmọ bàbá Adébóyè. Tí inú ọmọ márùn-ún tán bí ìkan báyìí ìkan wà tó máa ń jàjà ní bus stop àdúgbò wọn yẹn jẹ́ ìyẹn ò lè jọmọ Adébóyè. Gbogbo àwọn tó kù. Well, what I'm trying to say here ni pé I want to thank the organizers of this forum. I want to appreciate, mo fẹ́ dúpẹ́, and kò ní sú wa kò ní rẹ̀ wá. Ṣùgbọ́n mo rí àwọn kankan ó dẹ̀ pé problem ti depends on which level tí wọ́n bá láti understand nǹkan tí a bá ń bára aṣọ ń gbà mí nírú àpéjọ báyìí. The biggest problem tí mo rò pé àwa Yorùbá ní àbá èjì mi tẹ́ bá yọkò ní èjì àwọn bàbá professor rẹpẹtẹ wọ̀nyí ẹ sì gba ṣẹ́ńjì ó yìí pọ̀ rẹpẹtẹ náà pé difference of Sufi and all that one year difference here makes a lot of difference. The problem here is our Yoruba, we are still not doing what we're supposed to be doing. And I'm sorry to say, time we judge everybody, time we judge somebody like me, another 10, 15 years, I said so. Change overnight. That's realistic, that is the truth. So it will take how many years? Then I refuse láti máa fúnra wa ní àwọn òtítọ́ ọ̀rọ̀ kan à ń fẹ́ bára sọ tọ̀rọ̀. Ẹ fẹ́ gbọ́ òtọ̀rọ̀. I give people here a good example. Wọ́n bẹ̀rẹ̀ sí wọlé ní Lagos State. Wọ́n wó àwọn ilé àwọn kan tán fi 20 million, 40, 100 million. Wọ́n bẹ̀rẹ̀ sí wó. And I reposted it because àwọn Igbo come out with a propaganda. Kí làwọn ṣe fún Yorùbá, kí làwọn ṣe nǹkan kan báyìí. I posted it because it took me a whole night.
láti process it. Somebody came to me, ẹ ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, nonsense, nǹkan kan bẹ́ẹ̀ mo ní myopic. What I'm looking at is not what you are looking at. Báwo ni ilé yẹn ṣe come to be? Urban planning, there's so many things that is put into a house anywhere in the whole world. But irọ́, yeah, mo mọ̀ pé Yorùbá náà ló nílé bẹ́ẹ̀. But the truth of the matter ni pé a kì í fẹ́ plan, a kì í fẹ́ jókòó ti àwọn òtítọ́ kan. Because Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ Yorùbá, kí la fẹ́ fi ṣe? Ṣé ká tún suspend pé ìgbà tó wáyé tán kankan lọ ẹ, a kàn máa po ibi iṣẹ́ àbábà ni. We're supposed to be doing what we're supposed to be doing. Are we doing it? Kó tẹ̀ di gbàgbé, kó tẹ̀ di ó di àárọ̀ ọ̀la wípé ó yá o. Because from somebody like me who's an observer, the indication tá a rí we can end up anywhere. Are we really prepared? Are we really prepared for eventualities? Because the way things are going, orílẹ̀ ayé yìí, ọmọ kékeré là wà, ó dà gbogbo ẹni torí kò tó máa dé point kó a kàn fọ́ ni. Are we Yoruba? Pẹ̀lú gbogbo ohun tá a mọ̀ tá a lè ṣe? Are we fully prepared? Are we showing sign of it pé àmọ́ tá à ń ṣe? Is it not most of what Ataba decide gangan? Ẹ má bínú ẹ̀yin prof pé àwọn prof gbogbo wa pé à ń show sign pé are we not retarded? Because I'm shocked pé àti ìdè level kan kí àwọn ìjọba tá a ní under Hausa ni under Igbo ni kọ́ mọ̀ pé there is a force somewhere. There's a group somewhere. There are some people somewhere who mean what they say, who are planned, who are ready to go. So all these are my concern. Again, I look forward to more time because I need to be civilized here. I see many other people want to contribute. I want to repeat, we need to do more. We're not getting anything out of it, and we don't need to start being in the business of raising fears. Most of what we do is fears. We are not doing exactly what we're supposed to do as highly qualified set of race of people. I wanted the best in Sweden, I wanted the best America, I wanted the best everywhere. But then it back home near Kitati, Ondo, Ati Lisha, Ati Awang Atamara Gogo. We need to do more. And that's, I think that is what Prof is saying. We need to do more. We need to come and stop fearing unnecessary fear. Yeah. But we want to remain a force. Joining is irrelevant, I'll be honest with you. It's very, very irrelevant. I want to thank you again, sir. Thank you very, very much, Alagba. Alagba Oseni, yes, sir. Thank you, sir. Yes. Mo fẹ́ pe Alagba Jégbe. Alagba Jégbe bá wa ṣe ní ìṣẹ́jú méjì. Yes. Ẹ ṣeun. Mo dúpẹ́ púpọ̀. Now, the question mi ṣe lọ rè. Ló wá ń sọ pé àṣà àtẹ̀sìn lórí ọ̀dà ìpẹ́ ní ẹgbẹ̀rún náà tó gba òun náà gbọ́n tá à ń sọ ọ́ sìn. Tó pé àṣà àtẹ̀sìn àti ìṣẹ̀ṣe ṣé nǹkan kan náà ni. So ó ní ṣe bí ẹ̀sìn àtàṣà ṣe bí nǹkan kan náà ni. Ìṣẹ̀ṣe ṣe bí nǹkan kan náà ni. So ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ bá ní nọ́mbẹ̀ so that kí wọ́n lè mọ̀ pé ó yàtọ̀ síra wọn. Ẹ ṣé. Àṣà ó ní ṣé mo lè dáhùn? Bẹ́ẹ̀ ni sir. Àṣà ní nǹkan tí àwọn èèyàn wa evolve over hundreds of years tí wọ́n fi ń gbélé ayé. Nínú àṣà wa a gbọ́dọ̀ tẹríba fáwọn àgbàlagbà. Nínú àṣà wa ni mò ń sọ yìí o. Kódà bóyá ti wulẹ̀ ò ní owó tó, owó ò tó èèyàn. So bó ti wulẹ̀ olówó tó, bó ti wulẹ̀ lọ́lá tó bá pàdé àgbàlagbà, o gbọ́dọ̀ kì pé ẹni ìdáyé sí mi, ó mọ nǹkan tí mo gbọ́dọ̀ ṣe, ó mọ nǹkan tó náà gbọ́dọ̀ ṣe. So
wọ́n lẹ́nu àgbà lọ ní obì tí gbó kí mi ò mọ̀ sọ yìí torí pé mi náà ti dàgbà ọgbọ́n kan sọ nǹkan tí à ń pè ní àṣà ni o àṣà ni pé tí baálé ilé kan bá ṣaláìsí àwọn ìyàwó rẹ̀ wọ́n á sùn wọn lópó fún ọkùnrin tí àwọn ọkùnrin tó wà nínú fámìlì ẹ̀ tí kó lè bá ní continuity ọmọ tí wọ́n bí fún bàbá tó ṣaláìsí yẹn kò gbọ́dọ̀ mọ́ ní bàbá méjì yẹn ṣe àpèjúwe ni o bá ń ṣe ló sọ fún wa bá a ṣe máa ṣe tí ó fi tọ̀nà ẹ̀sìn is about righteousness ọ̀nà wo la lè gbé gbà tó jẹ́ pé nǹkan tá à ń ṣe ó bójú mu yàtọ̀ sí pa alágbára láti ṣé ó bójú mu sótọ̀nà ìyẹn ni ẹ̀sìn ìṣẹ̀ṣe ni àṣà tí ó bí ẹ̀sìn ní ìṣẹ̀ṣe but ẹ̀sìn ni wọ́n tún wá kó wá láti ta wọ́n kó Christianity wá ẹ̀sìn wọ́n kó Islam wá ẹ̀sìn on what culture ni wọ́n build àwọn ẹ̀sìn yẹn lé lórí on Arabic Christian Arabic European and Jewish cultures not our own culture Christianity is ẹ̀sìn Islam is ẹ̀sìn ìṣẹ̀ṣe is ẹ̀sìn the only problem ni pé nígbà tá a bá ń sọ̀rọ̀ religion after we were colonized àwa mú religion àpàṣẹgbẹ́ kan a ti sọ ẹ̀sìn Yorùbá a ti sọ dẹ̀sìn something to be ridiculed and the people who did that are the people who brought another ẹ̀sìn from outside to supplant what we had. So if we continue to wallow in the inferiority complex bestowed on us, we will not even regard Isese as a sin. We will just call it what Christianity call it, which is paganism, kafir. We will stigmatize and bastardize our own mode of spirituality because of conquest. Bóyá nǹkan tí mo sọ yìí, bóyá ó dáhùn ìbéèrè tí alàgbà béèrè mi ò mọ̀ o, but àgbọ́yé ẹ ṣé. Bẹ́ẹ̀ni ṣe rí alàgbà ajé ìgbé. Bẹ́ẹ̀ni sir, ẹ ṣeun sir. Ẹ ṣeun, adúpẹ́ o. Ẹ ṣé sir. Alàgbà Roland. Yes sir, thank you very much. Ẹ ṣeun sir, a kú dédé wòyí o, a kú àtúntò látàárọ̀. I always admire you all the time. Thank you very much sir. Yeah, ìbéèrè kan náà mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín as a professor tó yẹ pé ẹ wà nígbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀ tó ń wà láyé tó ń dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà yẹn tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà jẹ́ part of someone tó jẹ́ pé ó jàǹfààní yẹn àti gbogbo àwọn professor àtókù jàǹkànjàǹkàn nílé àti ní ẹ̀yìn odi. I just wanna know ǹjẹ́ ẹ ti ẹ̀ ń ṣe meeting papọ̀ pé wẹ́ẹ́ kí ni ìyá mọ̀ pé it can work out ní Yorùbá land àti jàǹfààní ẹ̀sẹ̀ bó la ṣe lè bring it back láti jẹ́ kí àwọn tó ń bọ̀ bó tẹ̀ jẹ́ pé àwa yìí àárí yẹn ṣe àti àwọn tí a tún bí sìn tó ń bọ̀ táwọn náà tó ní jẹ tó ní wà ní position táwa wà táwọn wà ní position tẹ́yìn ti jẹ àǹfààní nǹkan gidi ní ilẹ̀ Yorùbá yẹn. Ǹjẹ́ ó ní mítì tí ó gbọ́ professor àgbáyé Yorùbá tẹ́ ń ṣe papọ̀ láti jẹ́ kí kinní kó come back to reality? That's my question, sir. Thank you. Ẹ ṣé púpọ̀. Èmi ò mọ ibi táwọn professor ti kóra wọn jọ lágbàáyé tí wọ́n ń ṣe nǹkan tí ẹ sọ yẹn. Tí wọ́n bá dẹ̀ kóra wọn jọ, kò ní pẹ́ tí wọ́n ó fi túká. No, mi sọ pé wọ́n kóra wọn jọ sá. Mo ní ṣé mo kàn béèrè question yẹn ni pé ṣé ẹ ń ṣèpàdé láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó padà sí dáadáa bíi ti ayé àtijọ́ yẹn. Nǹkan mẹ́ta ni mo lè fọwọ́ sọ̀yà rẹ̀. Number one, organization kan wà tá à ń pè ní Oòduà Foundation. It's a think tank.
And Odua Foundation was formed, oh my God, about 50 years ago. In fact, the first chairman of Odua Foundation was Banji Akintoye. About 12 years ago, or 30 years ago, I became the chairman. Odua Foundation is a global think tank with membership. When I say with membership from all over the world, it's not like the membership is large. There's only one member in England, but there are members in Australia, New Zealand. There are members in Nigeria. There are members in the Americas. And with all I'm talking, I'm bragging about member here, member there, we are no more than 20. This geographical spread is to benefit from a wide geographical experience. Because it is a think tank, we don't have, even this chairman is only a chairman, not an akwasewa. You know, we are mutually respectful of each other. We are concerned about what's going on, and we write essays once in a while. We have confronted Nigeria before, but we do it as a think tank, not as an action group. Kiniyato. I'm a member of Odua Foundation, I'm the chairman, so I'm a think tank person. But in Batikurombe, I have this other thing, action group. It may not be a group, but action group behavior ni mo show ni bi tí mo sọ̀rọ̀ tí mo fẹnu ńlá sọ̀rọ̀ tí mo gbẹ́nu mi gbèkúgbè. Tí wọ́n bá fẹ́ mú mi, wọ́n lè wá mú mi. Let me tell you why. In the 1900s, before 1999, I was the president of Ishokan Yoruba Washington metropolitan area. And we were receiving guests, Bola Ige, Baba Adesanya, all kinds of people. And we were always worrying about how to get autonomy for the Yoruba country. Autonomy là ń sọ ńgbà yẹn o, so we can break away. OPC was doing whatever it was doing, but we were not members of OPC. We were standalone Egbe Omo Yoruba, Egbe Shokan Yoruba, and that kind of thing. After the what do you call it? The 1999 election, and Obasanjo became president. My mother was sick and dying. So I wanted to go home. Without her, I wouldn't be here. And she should not die in my absence. I had a brother at that time, a much younger brother. Bàbá ló máa ń pè mí, ọmọ ìyá mi ni o. Ó ní kí n má wá wo màmá ní hospital pé wọ́n ń wá mi nílé. Mo ní irọ́ ló ń pa, ẹ bá wá bí ó wá rí mi mú. Ló bá lọ bá surgeon tó ń ṣe surgery fún màmá pé kí wọ́n pè mí. University of Ife Hospital ni wọ́n ti pè mí. Pé tí mi ò bá fẹ́ kí màmá ó bury mi, tó bá jẹ́ pé mi ni mo fẹ́ bury màmá, kí n má dánwò. What I was doing in those days was being an action grouper. Action group, not I would always say action, a group that is involved in action, in taking action. Wọ́n parọ́ mọ́ wa ni.
we did not, we were, wọ́n parọ́ mọ́ wa, wọ́n ní ẹgbẹ́ ọmọ Yorùbá ló ń finance OPC, Adébóyè sì ni president wọn, irọ́ ni. I was president of Ìṣọ̀kan in Washington, not president of ẹgbẹ́ ọmọ Yorùbá, which is continent-wide, Canada, US, and what have you. Ṣé ń gbọ́ mi? So ìyàtọ̀ wà láàrin nǹkan tẹ́yàn lè ṣe to educate our people, to confront government with policy and philosophy and what have you, and what mi ò gbébọn lọ bá, mi ò plan láti gbébọn lọ bá Nigerian government jà. Although I was in the Nigerian Cadet Force at Government College, I can shoot, but that's not, you don't shoot at 80. So what I'm saying is that even as we are talking, I have a number of organizations in Nigeria. One of them is very easy for you all to agree with. The old students of Government College Ibadan, we have a platform. My classmates, we have a platform, Tatiman Dialogue. I'm an action group man there. Something will be philosophically sound, some of it will just ibinu, and so on and so forth. By the time I went back to Nigeria in 2004, it's true that they were waiting for me at Ikeja. But it's also true that before I went there, so that a Nigerian soldier was waiting with them. Not when they took my passport and said, "Hi," the soldier grabbed the passport and said, "Get it, you know what? Oh yeah, we will." But soldier to dress in uniform. Most of nonsense you don't say. Sagbara Reka. And that's how I was able to pass through the airport. You know, several times. So they must have backed away from that practice. But what I'm saying to you, my brothers and sisters, is that I can't be new, so be too focused long. I mean, I want to live as long as possible and die only when I can't help it. But if I continue to shy away from things just because they might result in death, that's exactly one of the weaknesses that we are talking about. That we create so much basis of fear until we are paralyzed. Why should my paralysis stop me from having a farm in Bagan, to model hard work to people who are not doing it? Why would somebody who did only school certificate see me with a hoe and a cutlass gardening by my house and say this is beneath my dignity? So I want us to, each one of us, to think of how it can be a positive force in the life of our youth. By example, I think I said that earlier today. I don't know too many things that you can substitute for that. And to get together, I mean, let me give you another example. This has nothing to do with Nigeria. When I came to the United States, I was teaching high school in Baltimore in 1969-70. And I found that the Black people were totally underschooled. Why did you pass through 6th, 7th grade, 8th grade, 9th grade, 10th grade, like con. So the high school with the diploma, I'm not saying it's all of them, but a huge majority, an overwhelming majority, were deliberately underschooled and hence undereducated, not ready for college. What am I going to do about it? Like Zoom. I want to teach mathematics to 7th graders. I want to teach mathematics to 7th graders. They are okay, almost okay until the end of 6th grade. Not that they know all they should know in the 6th grade, but things are still correctable.
pọ̀ tó bá wá dégbà tí wọ́n ti gbá jáde high school tí wọ́n ò kọ́ geometry, wọ́n ò kọ́ trigonometry, wọ́n ò kọ́ calculus, wọ́n ò kọ́ gbá, wọ́n ò káwò, kó tó pay attention to them, they are already lost. Òun lèmi àti ọmọ mi àti ìyàwó mi sọ lónìí, what are we going to do? We are going to ní Ṣẹ́gi with the Zoom, we can reach thousands of people that I reached before now. Àbírọ̀ mo pa. So on kálukú ló máa mọ ibi tóun ti lè ṣe kìíní. Maybe I'm lucky that I can identify what I can do immediately. Wọ́n kálukú wa ló ní nǹkan tí wọ́n lè ṣe tá a ṣe. Tá a kan sọ pé Reverend Awólọ́wọ̀ kò ṣe báyìí, Bishop Adélabú kò ṣe báyìí. No. Ntí orí kí wọ́n mọ̀ ṣe èwo lèmi ṣe. Èwo ni mo lè ṣe tí mo ṣe. Agbára tó wà lọ́wọ́ wọn tí wọn ò lò dáadáa. Agbára tó wà lọ́wọ́ tèmi ńkọ́? Àbí mi ò lágbára kankan ni. Ṣebí tíṣà ni mí. I can empower people, children. Bóyá mo ti sọ̀rọ̀ ju ẹni foríjì mi. Ẹ ṣeun bàbá. Ẹ ṣe gan ni sà. A ti ń mú àkókò àti ètò wá sí ìparí díẹ̀díẹ̀. Ọwọ́ kan péré ló kù lókè báyìí. So alàgbà Akẹ́jù, ṣé ẹ ní ọ̀rọ̀ láti bá wa sọ ni? Alàgbà Akẹ́jù. Ọ̀dà ìpalàgbà Akẹ́jù ò sí mbẹ̀ àbí? Mo wà ń bí sà. Thank you. Ẹ má bínú. Mo ní kí n control kíní ẹ̀ ni. Just a brief one, sir. Mo fẹ́ béèrè, mi ò ní pè ní béèrè, but mo kàn fẹ́ béèrè, mo fẹ́ fọgbọ́n bá bàbá sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ má kà á sí ọgbọ́n ọmọdé àbí àgọ̀, sà. Mo bẹ̀ yín ni. Ó lè dàbí ọ̀rọ̀ àgọ̀. Mo fẹ́ kí kẹ́ jẹ́ ká gbà yẹ̀ wò. Ó lè bí wa nú o, torí àwa kan a jẹ́ bóyá wà ní opposition, àwa kan náà dẹ̀ wà ní center, left and right, here and there. Mo rí pé Yorùbá máa ń pa òwe pé tá bá tọ̀ sójú kan ó máa hó. Ẹ jọ̀ọ́ sà, àwọn èèyàn mẹ́fà kan mo fẹ́ dárúkọ wọn. Mo dẹ̀ fẹ́ bóyá question ni wá jáde lẹ́yìn àwọn èèyàn mẹ́fà yìí. Èkíní ni bàbá wa Professor Banji Akintoye. Èkejì Dr. Victor Taiwo. Ẹ̀kẹta Ààrẹ Gani Adams. Ẹ̀kẹrin Dr. Igboho. Àti bàbá wa kan tó máa ń ṣiṣẹ́ ní abẹ́lẹ̀, Dr. mi morúkọ wọn Hamzat, grassroots wọn wà fún. Muslim ni wọ́n. Ẹ ń bá rántí orúkọ kó jọ kó bá mi kó rán mi létí. Wọ́n máa ń go pẹ̀lú cassette at everything. Aliu, right? Aliu, very good sir. Ẹ ṣé gan, God bless you. Ó dé èèyàn márùn-ún àti màmá Onítìrí. So ó jẹ́ àwọn mẹ́fà. Sà, lójú tèmi mo sọ lẹ́ẹ̀mẹ́ta. Ó dà ń pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ló ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ má bínú, mo sọ pé ọ̀rọ̀ tí mo ń sọ ọ̀rọ̀ àgọ̀ ni o. Lójú tèmi ni o. Sà, ọ̀rọ̀ mi máa ń le díẹ̀ o sà. Lójú tèmi. Mo ń gbádùn bẹ́ẹ̀ ń sọ yẹn. Àwọn mẹ́fà yìí ó dà ń pé wọ́n ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ jọ̀ọ́ sà, mo wá fẹ́ rán yín iṣẹ́. Ìyẹn ni question tèmi. Ṣó possible sà? Ipe ká rí irú ẹ̀yin yìí kẹ́pè pàdé àwọn mẹ́fẹ̀ẹ̀fà pẹ̀lú àwọn àgbàlagbà tí mi ò mọ̀ 8 from one state nílẹ̀ Yorùbá, state 8 la ní. Ká pè pàdé wọn sí gbọ̀ngàn kan. Ká sọ fún wọn pé ká pè pàdé wọn síbo ní gbọ̀ngàn. Sí gbọ̀ngàn kan ìdílé gbọ̀ngàn ká kó wọn jọ. Bẹ́ẹ̀ inú mi sọ pé ìlú gbọ̀ngàn o. Ká pè pàdé wọn sínú hall kan tó bá ní AC, láì mọtí, láì jẹ obì,
láì jẹun ká wá challenge wọn yín mo ń rán níṣẹ́ ìṣá ọ̀dà ẹ̀foríjì mi o kẹ́ ẹ challenge wọn pé a fẹ́ kí wọ́n ó túlẹ̀ Yorùbá ṣe within 3 months pé ká túlẹ̀ Yorùbá ṣe within challenge tí a fẹ́ fún wọn nìyẹn àwa youth because a mọ̀ pé àwọn ló ń dalẹ̀ Yorùbá rú honestly lójú tèmi ni o mo sorry o tí ò bá ní possible ẹjọ́ sà pé ẹnìkan fẹ́ gbalẹ̀ Yorùbá kò possible o group kan ò lè gbalẹ̀ Yorùbá ṣe ráwọn mẹ́fà yìí tó bá parapọ̀ lọ́la kò sí nǹkan tó bá sọ ta ló ń jẹ́ gómìnà ta ló ń jẹ́ nǹkan kan ọgbọ́n ajáde ńbẹ̀ ìmọ̀ ajáde ńbẹ̀ ọpọlọ ajáde ńbẹ̀ method ajáde ńbẹ̀ ìyẹn náà ń pè nífẹ̀ẹ́ tí ò bá sírú yẹn sà mo sorry ẹjọ́ dáàdi ẹ má bínú sí mi o mo tọrọ àforíjì o mi ò ní í fi o ẹjọ́ mo dá ń dúró ná tó possible. Okay. ẹ̀yin lẹ mọ̀ àwọn àgbàlagbà ẹ mọ̀ àwọn àgbàlagbà tí mi ò mọ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ pé representative kọ̀ọ̀kan Ọ̀yọ́ Ògùn Oǹdó Kwara every afẹ́rí yín bí àwọn ọmọ wa ló rán wa iṣẹ́ ló rán ní iṣẹ́ sí yín ẹ ṣé sà. ẹ ṣeun alàgbà Akẹ́jù mo kọ́kọ́ fẹ́ béèrè question lọ́wọ́ yín ná ǹjẹ́ ní aráalé kan tó ṣiṣẹ́ ní West African Examinations Council. ṣe mọ̀ pé Akẹ́jù pọ̀ rẹpẹtẹ sà. Okay. throughout ilẹ̀ Yorùbá tí david ní láti ń jẹ́ orúkọ yẹn. Okay, all right. bẹ́ẹ̀ ni sà. Okay, ọ̀gá mi ni wọ́n ní WAEC in the 1960s tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Anyway. All right, that's good, sir. Mm-hmm. And then there was actually a little more than that. He also was a former student of Government College Ibadan. You are correct, sir. You are correct. Ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè yín bí mo ṣe lè dáhùn mọ́. I know Akintoye very well. Of the names you mentioned, Akintoye is the one I've known the longest. But mo wọ UI in 1963 as an undergraduate. Akintoye was a graduate student. I had just a student action group. I mean, Action Group Student Organization, 1963. So only mo the longest. And as I said earlier on today, I'm the chair of Odua Foundation. He was the first chair of Odua Foundation. Àjọ ṣèpàdé ní Delaware, Philadelphia, New Jersey, ibi tí bàdé bá pa ó bá wa, Washington DC. So mo mọ Akintoye dáadáa. Mo mọ Gani Adams náà mọ̀ mí. Tí mo mọ Bàbá Fáṣẹ̀hùn kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Odua Foundation was interested in being associated and linked with all shapes and conditions of leadership in our land. Gbogbo àwọn ọba tí a ti bá ṣe pọ̀, Ìlétà Aláàfin, Olúbàdàn, Ìwé of Adó-Èkìtì, and so on and so forth. Àwọn politicians, àwọn àgbàlagbà tá a ti bá ṣe pọ̀, Mrs. Awólọ́wọ̀ kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, Ọláníwọ̀n Àjàyí, Ayọ̀ Adébánjọ, and so on. Àwọn politicians tá a bá ṣe pọ̀, Bísí Àkàndé, Bọ́lá Tinubu, so on and so forth. So mi ò lè sọ pé mi ò mọ̀ èèyàn. Mo mọ Bàbá Àlíù. Mi ò sure pé mo mọ Victor Taiwo. Mo mọ̀ nípa, mi ò mọ Sunday Igboho, but mo mọ̀ nípa wọn dáadáa. Gbogbo wa la mọ̀ nípa wọn dáadáa. Mo ti wà lórí conference pẹ̀lú Mrs. Onítìrí. So gbogbo orúkọ yẹn ni mo mọ̀, gbogbo àwọn. Now, bẹ́ẹ̀ ṣe characterize wọn yẹn,
irọ́ ni wọ́n mọ̀ pa tí n bá sọ pé mo mọ̀ pé wọ́n ní problem. Victor Taiwo ó dàgbà pé mo ti accost wọn but mi ò sure. But no matter which way it is, I'm going to make very broad statement. Very, very broad statement. Number one, I am not an angel. Not an angel. Whatever an angel is supposed to be. I may be extremely principled. Because I'm extremely principled, even àwọn ọmọ tá a jọ lọ sí school ní more than 60 years ago, wọ́n ti fi ń bú mi dòní olónìí. Pé mo wà, wọn ò kí ń pè mí ní principle, wọ́n ní mo wà rigid. Maybe not. Tá a bá ní a fẹ́ ṣe nǹkan kankan, tí a bá sọ pé nǹkan tá a fẹ́ ṣe nìyí, ǹjẹ́ a lè ṣe? Tó bá la resource lọ, ǹjẹ́ owó rẹ̀ wà lọ́wọ́ wa? Tí owó yẹn ò bá sí lọ́wọ́ wa, is there a very clean way of raising the money? Clean. Because whoever pays the piper calls the tune. Tí mo bá ní principle, can I compromise that principle in order to get resource from one person or another? Some things are extremely difficult for me to do. And maybe that's why I've not been the kind of effective person that I want to be. Because àwọn tó máa fún ẹ lówó pé kó fi nǹkan tó sọ kó fẹ́ ṣe, they are going to dictate terms after that. Kò sí ẹni náà ní ilé lóko ní bàbá àti ní kọ̀kọ̀ tó lè sọ pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ òun to speak for a particular thing. I will follow my principles. But I'm not as rigid as you might suspect, because my principle involves the possibility of clean negotiation. Pé ká jọ jókòó pọ̀, ká jọ fọ̀rọ̀ wé ọ̀rọ̀, ká dẹ̀ jọ decide èyí tó ṣeé ṣe ń bẹ̀. You from your own principle, I from my own principle, and where they agree. Where they don't agree, we postpone discussion till another day. But kọ́bọ̀ rẹ mi ò ní tẹ̀mọ́lẹ̀. I don't need it. Mo lè fẹsẹ̀ rìn láti bí lọ sí New York to have a meeting with you. Mi ò ní gbowó ọkọ̀ lọ́wọ́ ẹ. Because tí n bá ti gbowó ọkọ̀ lọ́wọ́ ẹ, I've lost everything. So àwọn tẹ́ ẹ dárúkọ, ẹ wò wọ́n dáadáa. They must not, to be able to save us, you must not have personal needs that you cannot meet. You must not have personal needs that you cannot meet, that you need people to help you meet, because the people will run to you and help you meet those needs as long as you will do their bidding in some respect. So I'm going to be able to meet with anybody from the street beggar at Tinubu Square to the president of Nigeria. There will be people that I can talk to because I'm not going to owe any of them anything. They may choose not to talk to me, and probably some of them would, because some of them would prefer to be dealers than leaders. But outside of that, I personally don't, orúkọ bíi méjì mẹ́ta tó wà bí mo lè pè wọ́n at any time, telephone number wọn wà lọ́wọ́ mi. But only to exchange ideas, not to become
a stooge or an errand boy for any of them. And can I call them to a meeting? Maybe. But I'm not even sure that I can call one or two of them, because position tí wọ́n ti take tó ti yé mi, tó ti yé Oòduà Foundation practically forbids me from any further discussion with them. And that's the most I can say, my brother Akeju. Because mi ò lè sọ pé our principle tí mo ní is to be loyal to the Oòduà Foundation. Ẹ ṣeun bàbá. Ibi tí a máa fi àdàgbà ètò sí ní ilé ní fún ti ní. Bàbá Ròpẹ̀rẹ̀. Ayọ̀kúrò ibi o. Ó di ọwọ́ yín. Tí ó bá tún sí much ta fẹ́ sọ mọ́, ẹ bá wa pé bàbá Jẹ́gẹ́dẹ́ kí wọ́n fún wa ní vote of thanks. But ẹ bá ní comment láti filẹ̀ lè filẹ̀. Ẹ bá wa kí àwọn bàbá, ẹ bá wa kí wọn dáadáa pé ìdìde tí wọ́n dìde. Ẹ ṣeun. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ẹ̀mí àkàn sọ pé gbogbo àwọn èèyàn wa níbikíbi tí ẹ bá darapọ̀ mọ́ wa. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nítorí pé àkókò yẹn gan pàtàkì ni. Ẹ ṣé, ní gbogbo ìgbà tí ẹ bá ti ń sùn, tí ẹ bá ti ń jí, ẹ jẹ́ ká máa rò wípé tí n bá padà sílé báyìí, ǹjẹ́ kò yẹ kí n múra kémi náà tiẹ̀, torí àwọn kan wà tó jẹ́ pé kàìkọ́ táìlá jókòó kò kàn mí, ẹ̀rín pa mí. Bí àwọn bàbá wa ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ ni fọ́nrán kan wọlé láti ìlú Dublin tí a mọ̀ sí Ireland ní ìròyìn yẹn tó ti jápa ràpà tó wọlé bí iná NEPA. Ìròyìn yẹn sọ pé àwọn ọmọ Ireland báyìí wọ́n ti sọ pé ẹ̀yin àtọ̀húnrìnwá èyí tẹ́ ṣe tó, wọ́n jó ọkọ̀ tó ń lọ sí ní ilé káyé ẹ̀, wọ́n jó train, wọ́n kò sí tútọ̀ pa, wọ́n ní wọn ò fẹ́ rí fọ́rínà nílùú wọn mọ́. Ó sọ fún èèyàn kan ní nǹkan bí oṣù tó kọjá, mo ní tírú ẹ̀ bá ṣẹlẹ̀ l'Amẹ́ríkà àbí tó ń kó ń bá ṣẹlẹ̀ báyìí, ta lẹ́rò pé wọ́n á kọ́kọ́ dojúkọ. A rí ti Ukraine ní àìpẹ́ ọjọ́ yìí tó jẹ́ pé wọ́n jẹ́ káwọn dúdú wọn jẹ́ kán rí mú mi o. Èyà ọ̀pálámbá níwájú kò mọ̀ lẹ́yìn ọrùn. Èmi àti ẹ̀yin a rò wípé a ti débi tá à ń sinmi alábàjọ. Kọ́lọ́hun kó pọ̀ àwọn bàbá wa ilé nígbà tí bàbá wọn bá wò lọ wò bọ̀ tó bá fẹ́ pòwe. Wọ́n ní àjò, wọ́n ní kò lè dàbí ilé. Ẹnìkan wá sọ fún mi pé lọ́jọ́ kó ibi téèyàn bá ti ṣe ó dáa, mo gbọ́ tiẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká rìn kápọ̀ kó ba lè yẹ ni o. Ilé kòkó báyìí ń ta gbé. Bàbá wa ti sọ́lẹ̀ kan fìdí ẹ̀ múlẹ̀, ó ní ta ló dá Nàìjíríà, ènìyàn ní. Ìdíwò náà fi dá wọn dá nítorí àǹfààní ara wọn. Ta ló wá gbé ilẹ̀ Yorùbá kalẹ̀ tá a pè ní nation, ṣé mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Olódùmarè ló gbé kalẹ̀. Ẹ ṣé o. Ní báyìí ẹ jẹ́ ká pé bàbá wa Jẹ́gẹ́dẹ́. Mo rí pé orúkọ wọn gan rò wọ́n kàn rọra fọwọ́ ti ẹ̀rẹ̀kẹ́ ni. Bàbá rọra yẹ Jẹ́gẹ́dẹ́ sí rẹ̀ pé ọ̀rọ̀ yìí ni ó lágbára báyìí kọ́ lọ́ọ́ ṣàánú wa. Bọ̀ mo láìkí nǹkan tó wà lẹ́yìn bàbá wa ní background wọn yẹn. Yorùbá nation àwọn jẹ́ lọ́jọ́ kọjá. Bàbá mi Tọ́pẹ́ Jẹ́gẹ́dẹ́. Ẹ ṣeun. Mo kí gbogbo àṣẹ púpọ̀. Bí ọ̀rọ̀ tí bàbá Ròpẹ̀rẹ̀ ṣẹlẹ̀ sọ tán máa fi kọ fún. Canada ní ilé rẹfújí ní gbogbo àgbáyé. Ó jẹ́ pé àwọn ló gba ipò kìíní ní United Nations. Tẹ bá ń kàwé wọn, tẹ bá ń rí àwọn ló gbà. Ṣùgbọ́n IDP camp ti wà. Ó jẹ́ pé Nàìjíríà ti ṣó ẹ̀ fúnra ẹ̀. IDP camp tó tún wà, ó tún burú ju ti Mọ̀dúgùrí. Tapolin iṣẹ́ tàwọn náà. Ọmọ Nàìjíríà kan ti kú ní last week. Bẹ́ẹ̀ni, mo rí fídíò yẹn sáyẹn. Then ṣé wọn ti bẹ̀rẹ̀ sí lé wa? Àwọn mi ò kí ń rorí o. Ó pẹ́ tí mo ti sọ fáwọn èèyàn. Mo bòwò ẹ̀ kó jòkó síbí, kò ní o ti ra dé sí Canada. Ọ̀ kó jòkó síbí kó ní ọmọ ìyàwó ẹ̀ wà ń bí. Ìtẹ́ ìgbà tó àlè yín. Gọ́ọ̀mẹ̀ntì tó ń bọ̀ gan tí mo mọ̀ pé tó bá dé, a máa lé Nàìjíríà, a máa lé rẹ̀ kò jí fọ́nrán. Ilé tó ti wà ń bẹ̀ kàn ti gbà, but kò sí lé fún wọn náà.
wọ́n dẹ̀ tí tó tútù bá dé ọ̀pọ̀lọpọ̀ là kú wọ́n bẹ Canada báyìí pé báwo ni a ṣe ṣe nítorí náà iléyá ọmọ Yorùbá bó bá wù yín kẹ́ múra pé ká gba òmìnira tó bá wù kẹ́ má gbà kẹ́ni ẹ ti dé ìlú òyìnbó ìbẹ̀rẹ̀ kú sí ìbẹ̀rẹ̀ wà mo máa ń sọ fáwọn èèyàn mo ní èmi gan mi ò kú sí bí bẹ́ẹ̀ ṣe ń wò mí bí security bá ṣe lọ́la bí òkàn mo bá ń ṣàmì o bàbá mo bá ń ṣàmì o bẹ́ẹ̀ ṣe wúyẹ náà ló máa rí bèbí náà èmi ò ní kú sáájú o. security bá ti ṣe lọ́la èmi náà ò ní kú sáájú o. mi ò mo bá ń ṣàmì bàbá mi o. nítorí náà mo kàn ní kí n sọ fún wa kí n kún èmi náà ò ní kú sáájú o. kí n kún ọ̀rọ̀ tẹ́ sọ nípa Dublin náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa tá a pè láròpọ̀ eré bàbá wa Adébóyè nítorí òun ló rọ́pò fún wa léni bí ò sí tòun wọ́n ti sọ pé bó bá kù díẹ̀ kọ́ ọmọ lóore jì sí kòtò wọ́n ní mọ̀nàmọ́ná akọ mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀. bàbá dé ó dẹ̀ bá wa ṣe inú mi dẹ̀ dùn fún gbogbo àwọn tó wà dúpẹ́ lọ́wọ́ yín pátápátá nítorí nǹkan sílẹ̀ ìgbà tá a bá ti ní ìdìwọ̀n ni wọ́n dé àwọn náà fẹ́ kí Ọlọ́run pé Ọlọ́run ẹ ṣé o fún ìpàdé tèmi pé bá a ṣe rí náà la máa ṣe lọ tá a máa jù bẹ́ẹ̀ lọ nítorí agbára Ọlọ́run ni àdúpẹ́ Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín o Ọlọ́run yóò wà pẹ̀lú wa yóò wà pẹ̀lú gbogbo yín ìlànà yóò máa lọ sókè sí ọ̀nà yóò sì là fúnlẹ̀ Yorùbá ní orúkọ Jésù ìgbà míì àátúnpè yẹn ẹ tún jẹ́ wa ní orúkọ Ọlọ́run Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́ Jésù Kristi àti ìṣẹ̀dálẹ̀ Odùduwà ẹ ṣé o báyìí. ẹ ṣeun a kí gbogbo lé o. mo láìkì bẹ́ẹ̀ ṣe parí ẹ̀ yẹn ṣùgbọ́n question kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa Professor Adéníran Adébóyè bàbá ǹjẹ́ ìgbà ìpín wà lè ní ó jọ mí lójú o prepare fún ibi tó yẹ kẹ́ ẹ lọ ẹ wá tún suspend ẹ ṣé ìfẹ́ tẹ́ ẹ ní sọ́mọ Yorùbá yìí ó lágbára o ṣé tá a bá pè yín lọ́jọ́ míì ṣé ẹ jẹ́ wa ní Canada. àwù ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wà bí rè àbí ṣé alàgbà Kígbadé lè jẹ́rìí mi. bẹ́ẹ̀ni mo jẹ́rìí. ọ̀nà ló pọ̀ ẹ má jẹ́ n parọ́ fún yín ọmọ mi kan ṣaláìsí lọ́dún tó kọjá he was 50. ṣe o ẹ pẹ̀lẹ́ bàbá. He was a star child. He was a star child. Ó làgbà. He did a lot of things well. He still has the record for passing professional exam at age 15 that nobody else had done before as an actuary. He entered graduate school as a teenager, studied mathematics. Tí ìyẹn bá fòṣẹlẹ̀ tó kú sẹ́mọ̀ pé ètò mo fẹ́ràn ètò gbígbà wo èmi kọ́ ló lóyún ẹ̀. Àwọn àbúrò rẹ̀ one of them wọ́n ṣe kúrò níbí ni wọ́n máa ń wá lẹ́ẹ̀kọ́ regularly tó wá wò wá. Ẹ̀gbọ́n yẹn ó wà ní Connecticut, is a professor of math ní Wesleyan University in Connecticut. Gbogbo wọn ló já mi nífun jẹ. So èmi àti part of the therapy tí mo design ni pé kí àwọn méjì yẹn àti ìyàwó Ilésanmí àti ìyá rẹ̀ ká jọ jókòó pọ̀ ká kọ́ mathematics ní Yorùbá. Because you learn technical things more efficiently when you do it in your own language. Ká dẹ̀ kọ̀ fún àwọn ọmọ kéékèèké láti pilẹ̀ṣẹ̀ títí tí ó fi dé ibi tó bá dé. Ilésanmí pretty much is a professor of math. I'm a professor of math. Ìyàwó wa ìyá àti ìyàwó ẹ̀ they are PhD sociologists. I mean, so tá a bá jó gbogbo ẹ̀ pọ̀ báwo la ṣe lè change destiny ọmọ dúdú ní ayé wa.
the greatest obstruction to learning is language. And there are only two languages. The language that is social, which is what you speak to your community, and the language that is technical, which is mathematics. Everything can say to a technical. Mathematics models it. Mathematics. So àìfúdúdú láàyè láti master any language like English, but it's not standard, and so it's not the language in which. Ṣé rí mi báyìí? Ìwé rèé o. Ìṣirò from the front page to the middle. Ìṣirò. Turn it over. Mathematics from the back page to the middle. In what language? This one is Yoruba, Ìṣirò. Bóyá alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, it's in Yoruba, totally. This one is in English or French or Spanish or Portuguese. So that àwọn èèyàn wa, àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la, ṣé mo sọ pé kọ́ńkálukú wa wọ́nà tó fi lè ṣàǹfààní fáwọn èèyàn wa to model sacrifice? Kọ́bọ̀ mi ò ní rí gbà ń bẹ̀. Owó tí a bá rí gbà ní eléyìí, you pump it back to go and do physics. Bí o bá ṣe master, wàá ṣe physics, wàá ṣe chemistry. If we take the language that is social, táwọn dúdú ayé máa ń mú àwọn aláàlédè tiwa Yorùbá ni. I'm not talking about dúdú Nigeria o. I'm dúdú anywhere, especially in this hemisphere. Wọ́n ní language tiwọn tí ẹnìkan kò yájú sí wọn mọ́. Tó jẹ́ pé àwọn náà lè ṣèpàdé lédè tiwọn tí òyìnbó ò ní mọ̀ nǹkan pa ẹ̀. Tó dẹ̀ fi èdè yẹn kọ́ nǹkan tó wà technical. Ó wá kùbi tó gbégbà. I'm engaged in that. All of that is to explain why I don't come to your meeting every time. And there's one that I go to every Sunday. Alàgbà Chris Agbádémọ̀ yẹn. So there's only so much that I can do without spreading myself thin and not accomplishing some of the things mo fa àwọn yòókù sí. Ṣé ń gbọ́ mi? Otherwise, I am with you till the end of time. Adàfẹ́ sà. Ẹ ṣeun sà. Ẹ kàn sí. A mọ̀ pé ọjọ́ tá a bá tún pè yìí, tí ẹ bá rí ìwé wa, ẹ máa dá wa lóhùn. Inú wa dùn. Bàbá Adébóyè, mo kọrin birthday fún yín ní ọ̀sẹ̀ tó kọjá. Màá tún kọ ìmíì fún yín láìpẹ́ láì jìnnà. Ìyàwó mi ò tí gbàgbé yẹn o. She wants to. Tó dáṣà ẹ ṣé gan ni sà wípé ẹ gbà wá sílẹ̀ ní àṣálẹ́ yìí. Ẹ ṣé gan, inú wa dùn sí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀mí yín á sì ṣe púpọ̀ ọdún láyé àti láàyè nínú ọlá nínú ìgbéga ní agbára Ọlọ́run. A mọ̀ pé a máa rí yín fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Ẹ ṣé gan ni sà. Bàbá Àròpọ̀ Ire, ọba ọmọ borí owó, a dúpẹ́ lọ́wọ́ yín o ní pé ẹ jẹ́ wa o. Inú wa dùn àti gbogbo àwọn tí mi ò lè dárúkọ. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun o lórúkọ ìlànà Canada. Àwa náà ló tó pè yìí. A sì mọ̀ pé tá a bá tún pè yìí ní ọjọ́ mi, ẹ tún yẹ wá sí. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun o. God bless you all. Thank you. Ó dìgbà kan náà. Ẹ ṣeun sà. Ẹ má ti lọ bàbá ẹ já gbàdúrà. Ẹ já gbàdúrà. Okay. Ó dáa. Ṣé ìyá wa Ọdúnlámì? Wọ́n wà ní Broad Street. Àwọn ẹlẹ́sìn kejì ló gbàdúrà aṣáájú. Ẹ jẹ́ kí àwọn àbáláyé gbàdúrà. Tábà tún rí a máa rí bàbá wa Anjola Ìyáṣẹ́ ẹ̀yin náà wà ń bẹ̀. Ẹ máa gbàdúrà fún wa. Ẹ jẹ́ kí ìyá Ọdúnlámì kọ́ gbàdúrà. Bàbá wa Anjola Ìyá á tún pray fún wa. Tábà wa tún rí ẹni tó fẹ́ fún wa ní ẹ̀sìn ti ìbílẹ̀, á tún ṣiṣẹ́ náà ni. Ẹ ṣeun. Àròlé fẹ́ gbàdúrà. Ó yá. Ṣé kí n gbàdúrà ni? Bàbá wa Anjola Ìyá. Ó dáa. Okay.
àdúrà gbogbo wa gbà ọ́. Àmín. àṣẹ. Gbogbo èròǹgbà wa á ṣe déédéé abátọ náà pàdé. àṣẹ. Torí gbogbo nǹkan tó mú wa jókòó yìí, èròǹgbà kan la ní pé kílẹ̀ wa lè dáa. Wọ́n ti sọ pé ìfẹ́ràn orílẹ̀-èdè ara àgbàgbọ́ ni very good faith pẹ̀lú tiwa náà máa dá àdẹ̀ ní jákun oore because ẹlòmíì ti jákàn pé gbogbo ẹ̀ kò lè dá mọ́ pẹ̀lú olóògùn Ọlọ́run Ọlọ́run ọba tó bá wọn tó gbogbo ìta wà yìí tó dá a bá a tó tiwa náà pẹ̀lú iṣẹ́ ni o àwọn onígbàgbọ́ fẹ́ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ asán ni iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa láti ṣe Ọlọ́run wa kún wa lápá àrùn wa lágbára láti fi ṣe àwọn àgbà wa Ọlọ́run á bá a dá wọn sí torí Ọlọ́run máa yẹ ká gbà tán lórílẹ̀ Ọlọ́run bá lọ rẹ̀ ní àwọn àgbà wa wọ́n lè darí wa pẹ́pẹ́pẹ́ torí ẹ̀rù tó máa ń bèbè gan ni pé táwọn bàbá yìí bá lọ mélòó ló ti fẹ́ kù wọ́n lọ́ọ̀ba bọ̀tọ̀ lọ́ọ̀ba tó sì dá wọn sí dè ní a bá a dá wọn sí jù bẹ́ẹ̀ lọ adáwa náà sí àṣà náà lágbàlagbà. bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹ̀ pọ̀ ọgbọ́n tó wà lórí because wọn ló ṣàtìyàn bá ṣe tí ò bá fojú ọmọdé wọn òòṣà náà máa parun ni gbogbo táwa náà ṣe káwọn ọmọ wa náà kọ́ wá bá lọ́wọ́ wa pẹ̀lú ògo Ọlọ́run kó tún ṣe ju bí táwa náà bá dé lọ. àdúrà ti tèmi nìyẹn Ọlọ́run á gbàdúrà wa. àmín o. ẹ ṣeun. ẹ ṣe dáa. bàbá Ọdúnlámì àbí ìyá Ọdúnlámì ṣé wà ń bẹ̀ tẹ́ bá síbẹ̀ kí bàbá Àrólé bá wa round it up. bàbá Àrólé. alàgbà Julius ẹ̀ tún sọ̀rọ̀ mọ́ ni. ok o àgbúrò bàbá Julius mọ́ báyìí o ó yá bàbá Olúwalànà ẹ bá wa tẹ̀ mọ́lẹ̀ ká parí ẹ̀. ok àti kí gbogbo àwọn èèyàn tó wà á kàn tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣe pé wọ́n kú dìde akí bàbá wa Pírọfẹ́sọ̀ Adébóyè pé wọ́n gbọ́ àlẹ́ lálẹ́ yìí Olúwa ó máa wà pẹ̀lú yín ẹ ṣé gan àgbà yín ò dálẹ̀ o àṣekí sáwà sí nǹkan rẹ o ẹ ṣé gan tẹ gbogbo ẹ̀yin àlejò àná akí yín lọ́tùn lósì gbogbo àwọn tá a jẹ́ ara ilé náà akí yín bàbá Àròpọ̀re always there for us thank you very much Olúwa ó máa wà pẹ̀lú yín ẹ ṣé bàbá wọn borí owó akí ẹ̀yin náà ẹ ṣeun o so àárín ìdìbò báyìí lọ lẹ́nìí ó tún di ọjọ́ mẹ́jọ àbí ó tún dìgbà táwa tó máa pè yín àti ìdí sọ pé bàbá yìí probably by January because we are not sure of December yet ẹ ṣeun o alága. pé Yorùbá tèmi ọ̀dọ̀ mọ́rán o ṣùgbọ́n ìṣòṣè ní o torí Yorùbá àwórí làwọn ń sọ. àwórí ẹ ṣe púpọ̀. ẹ ṣé sà ẹ ṣeun sà. ẹ ṣeun. ẹjọ́ bàbá Adébóyè ẹjọ́ torí Ọlọ́run ṣé mo rè ní nọ́mbà yín mo lè pa lọ́wọ́ Mr. Akin. máa fún yín ní nọ́mbà wọn. ó dáa ẹ ṣeun ó ní kí n gba yẹn dání wọn. ẹ ṣeun. ó dáa ẹ ṣeun. yes ok. ẹ kú kó lè dáa ẹ kú ojoojúmọ́. ẹ ṣe. Mága kẹ́ stop àwọn recording yín báyìí o. Ìyá ọ̀tọ̀ ni tẹ́ rán mi létí. Recording stopped. Good night recording. Ẹ ṣeun lọ́pọ̀. ọ̀kọ̀ọ̀kan là á jí o. Lágbára Ọlọ́run alàgbàrú láǹdà ní ẹ̀wọ̀n máa jí gbogbo wa pọ̀ ni. irọ́ ìdágìrì ló jẹ́ kí gbogbo èèyàn jí pọ̀ oníkàlùkù ọ̀kọ̀ọ̀kan là á jí ni. wọ́n fi gbogbo òlú jí pọ̀ láti kọ̀nàkọ́nà nǹkan aburú ń ṣẹlẹ̀ ní Ọlọ́run ẹ̀ka aburú ṣẹlẹ̀. earthquake ti ṣẹlẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni.